have the same privilege as other citizens around the globe. But unfortunately, many Nigerians continue to argue blindly that they will save the existence of Nigeria. And that is not going to happen while we are still alive. And this is why we will continue to campaign under the rules of the engagement until our exit. Àwọn kan tẹ̀ argue pé it cannot be done if you do not, unite the 60 million people. But what people do not understand is that the 60 million Yoruba people are now ready to exit this contraction known as Nigeria. And the fact is there, the evidence are there, that our unity is now no longer workable in Nigeria. And we need to do everything possibly best as we kickstart the month of June on this platform. This will be our first broadcast. We appreciate those of you that have been following this channel for many years, those of you that are tired, those of you that have left, those of you that have one reason to complain or the other. But one thing is, we must not lose our mind. We must remain adamant. We must remain focused. Torí pé ibi tá ń lọ kò jìn mọ́. We are getting closer to our exit out of Nigeria, but the job is not yet done. The work is still quite enormous, and the work ahead to rebuild back our lives after it has been battered by the fake country that Britain created, not for me, not for you, for the purpose and their own interest. And that is the reason why we are doing exactly what we are doing today. So my name is OLAYOMI KOIKI, popularly known as Koikimedia, bringing the world closer to your doorstep. The 1914 amalgamation would end, and it will end during our lifetime. And we are doing everything to make sure it ends as quickly as possible, because it is a fraudulent and the most fraudulent thing that has happened in the history of mankind. Àwa ìran ọmọ aládé, this is not where we are meant to be. And this is where we need to wake up from our slumber and stop living in denial. This is the time tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ realize pé we cannot start talking about how we want to use Nigeria as an analyst. Nigeria kò kí n ṣe tọ̀dọ̀ tiwa. It does not matter whether your argument that we have lived together. Nigeria was playing Jamaica in the UK, but millions of the same Nigerians cannot even travel to UK as a Commonwealth citizen. That is one of the biggest fraud. And the Nigerians, like I saw them celebrating in Brentford, they cannot even give them access to Wembley Stadium to use. Kò ń ṣe pé a lè fill up Wembley Stadium, but the same Britain continue to give you the impression, oh, Jamaica and Nigeria, come and play, friendly match. And I saw Peter Obi there, all these criminal politicians. I pity many Nigerians that are still living in the UK, living in denial, selling off their ancestral home. People like us have now realized that our home is Yoruba land, United Kingdom. So it does not matter whatever UK is giving us or has offered us for whatever reason. It is worth it because they have stolen so much from the Yoruba land. So even if you are in the United Kingdom right now, kò gbọdọ̀ gbàgbé ancestral home, and we need to challenge Britain for the crime that they've done on humanity of 60 million Yoruba people that they've decided to call this fake country called Nigeria.
But the same Yoruba people that left Yoruba land either yesterday, today, 10 years ago, are still campaigning for the same criminal politicians that continue to destroy millions of people's lives in the hope that they will gain something out of it. Or they'll probably continue to deceive them by saying, by the power of God, things will change. You will get the right leader. Why they are in the same country that destroyed our true identity? Because anybody don't get Nigeria. Britain is one of the criminal countries in the world that we must hold responsible for changing the narratives of our lives from the 1914 fraudulent amalgamation that will now have to be destroyed out of Yoruba land so that we can go back to our true identity. We will fight to retain back our identity. If blood is going to spill, so shall it be. And as I welcome you back again this morning, this is not a platform that you sit and you're expecting words to be used in a way that will favor the criminal country called Nigerian government or Britain that destroy our identity. We will do the same thing that they've done by removing Nigeria from our names and return back to our true identity. And that means we will challenge anyone that comes across our path. And as I welcome you again this morning, we go with the Yoruba anthem. Mo kí wa padà sórí ìkànnì wa tí a ń pè ní Koikimedia ní èní ọjọ́ kìíní nínú oṣù kẹfà ọdún 2025. That is the 1st of June 2025 and the first Sunday, and I wish us a blessed Sunday ahead. Yes, we are still doing exactly everything possibly best to avoid death to millions of people across Yoruba land. And that is the reason why we continue to tell those in the political terrain that don't think that the time has come to dialogue and you are taking it as you don't care because it's a coin. What you are saying is that millions of Yoruba people that are clamoring that we need now to exit Nigeria should fuck off. In terms of one year, but good thing is that we have a leader that is carefully and almost on a daily basis, Baba Akintoye, try láti sọ fún yín pé ẹ má sọ fáwọn ọmọ Yorùbá pé kó fuck off. Ẹ jẹ́ kọjọ jókòó pẹ̀lú yín. Kájọ decide bóyá a ṣe fẹ́ continue
pẹ̀lú one Nigeria. But àwa mọ̀ pé ẹ̀ ní gbọ́, àwa tí a jẹ́ àwọn ọmọ bàbá lẹ́yìn, nítorí pé ẹ wà adamant that another election will go ahead in Yoruba land and you will use force to renew Nigeria again. Lórí 60 million Yoruba people. Better wọ́n accept pé wọ́n fẹ́ dìbò àbí wọ́n fẹ́ dìbò ní 2027. This is how we started in 2019. Ta sọ fún gbogbo àwọn tí ó jẹ́ ọmọ Yorùbá nígbà náà pé in the interest of every one of us, ẹ má jẹ́ kí a tún máa sọ̀rọ̀ election nítorí pé òṣèlú kọ́ ni ó kàn mọ́ nísìn in the lives of millions of Yoruba people. Ọ̀rọ̀ òṣèlú kọ́ ni priority wa mọ́. Ẹni tó jẹ́ priority fún wa òun ni pé ká jókòó ìjókòó àlàáfíà on the round table and ask questions bóyá a sì fẹ́ continue láti wà nínú Nigeria or not. And I think ìyẹn ò tí pọ̀ jù. Mo kí ẹ̀yin èèyàn wa láàárọ̀ yìí. Mo rò pó pọ̀ jù pé ta bá jókòó àwa àti àwọn tó ń darí òṣèlú láàrin wa, láti àwọn gómìnà àti speaker àti House of Assembly members and the senators. Kò pọ̀ jù tí gbogbo wa bá jọ wà lórí round table ká wá béèrè lọ́wọ́ ara wa bóyá a sì fẹ́ remain as one country nínú Nigeria or bóyá a fẹ́ wà nínú Nigeria, a fẹ́ move to have our own sovereign state. Kí ni wọ́n ń pè ní sovereign state? Òun ni pé kí ilẹ̀ Oòduà láti ìpínlẹ̀ Kwara títí dé ìpínlẹ̀ Kogi títí dé ìpínlẹ̀ Ondo tá fi sọ̀kalẹ̀ sí ìpínlẹ̀ Èkìtì state tí a fi wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun títí dé ìpínlẹ̀ Ọ̀yọ́ tá wá ń darí bọ̀ wá sí ìsàlẹ̀ títí dé ìpínlẹ̀ Ògùn state tá fi dé ìpínlẹ̀ Lagos. Pé kí gbogbo wa ká jọ wò ó, ṣùnùkù ọ̀rọ̀ ni, ẹ má tánù, ẹ má tì sẹ́yìn, ẹ má ní kò ṣe tí a máa lè máa sọ nísìn nítorí ambition òṣèlú tẹ́yìn fi ṣe. Ẹ kúkú tí ń ṣe òṣèlú yìí láti 1999 nígbà tí ìjọba military tí wọ́n gbé ìjọba sílẹ̀ lẹ́yìn tí Abacha tí ó rò pé òun lòun ni ẹ̀mí ẹ̀, torí lọ́kàn yín nísìnyí olóṣèlú ṣe lẹ̀ ń rò pé ilẹ̀ ni ẹ̀mí ara yín, pé kí lẹ máa ṣe, báwo tẹ̀ níta máa ṣe, Ọlọ́run tó lẹ̀mí yín á já ẹ̀mí yín yẹn kù, ó dẹ̀ ń já lẹ́yọ kọ̀ọ̀kan, whether ikú tó pa yín tó yẹ kó ti pa yín ti pẹ́ àbí tó sì ń bọ̀ wá pa gbogbo yín, torí pé ikú tó ń pa ilẹ̀ Yorùbá ọwọ́ yín ló wà nísìn. Nígbà tá à ní kájọ jókòó ọ̀rọ̀ ṣùnùkùn ni. Níbo la Jímọ̀bí wà lénìí? Níbo ni Akérédolú wà? Ó jẹ́ kí yẹn máa sọ fún yín pé bàbá wo lọ́wọ́ dà lénìí? Kò sẹ́ni kankan tó lẹ̀mí ẹ̀. Nígbà tásìkò bá tó, ẹni tó lẹ̀mí máa mẹ́mí ẹ̀ lọ. A dẹ̀ ń sọ fún yín pé ilẹ̀ baba ńlá wa tó ti ń bẹ for thousands of years, tí ẹ̀rí dẹ̀ sọ fún wa pé ó dẹ̀ ti ń bẹ bẹ́ẹ̀, kí ló dé tí ẹ wá ń tánù tẹ́ ń sọ fún wa pé àfi dandan a gbọ́dọ̀ lo Nàìjíríà láti fi develop ilẹ̀ Yorùbá?
but Nigeria ò develop ilẹ̀ Yorùbá for 26 years. Ṣe ni gbogbo yín ẹ ń rí ara yín torí ààrẹ ni tó sọ fún wa nígbà yẹn pé òṣèlú kọ́ ló máa ṣe ìtànfẹ́ nítorí pé Nàìjíríà ò ní ilẹ̀, kò dẹ̀ ní culture, kò ní identity. Èyí tí Nàìjíríà wá lò ní pé wọ́n lò ó láti fi ṣe jìbìtì àti jàgùdà on the millions of Yoruba people. Ó wá lọ bẹ́ẹ̀ láti 1999. Àwọn kan tẹ̀ ní nígbà tí òṣèlú 1999 yẹn dé, Bọ́lá Tinubu challenge Ọbásanjọ́, ìyẹn ló ṣe nífẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́. Lóòótọ́ òṣèlú ni, àmọ́ ọ̀rọ̀ òṣèlú kọ́ ló wà nílẹ̀ mọ́ nísìn. Ọ̀rọ̀ bá ṣe fẹ́ jókòó láti sọ̀rọ̀ nípa ancestral land wa. If not, there will be chaos. Àwọn ọmọ tí bàbá ṣì ń pin down mọ́lẹ̀ látara pé bàbá ń sọ fún wọn pé kọ́ fáwọn ní time díẹ̀ sí, torí pé ọ̀rọ̀ rally tí ó yẹ kó ti bọ́ síta tí bàbá dẹ̀ ń jẹ́ kó yé wa pé ó ń bọ̀, ká túbọ̀ ṣe sùúrù sí, kò ní pẹ́ dé, and we trust him and we believe him. Ìyẹn fẹ̀yìn ní more time láti tètè lo ìwọ̀nba díẹ̀ tó kù for consultation. But ẹ bá ní kò ní sí consultation, which is one of the best things that is done around the globe today. Èèyàn máa ń consult, èèyàn máa ń dialogue, èèyàn dẹ̀ máa ń negotiate láti gbalẹ̀ wa padà lọ́wọ́ àwọn tí wọ́n wà lórí ẹ̀. Whoever is holding Yoruba land, because àmọ́ ẹni tó ń hold ẹ̀, àmọ́ ẹni tó tà á, àmọ́ kí ni repercussion tó ti fi ilẹ̀ Yorùbá ṣe tó ń difficult fún àtọba àti ìjòyè àti àwọn tó ń pera wọn lólóṣèlú tó tún kankan. We are asking that we need to sit now and review this situation. Ó máa go out of hand. The situation ta kọ̀rọ̀ ránṣọ yìí, táwọn kan náà ń rò pé ó wà lábroad, ká fuck off, because that is some of your languages. It's not a language that we want to use on this platform, but I know tẹ́ bá wò wá nígbà míì, tẹ́ bá ní get out, tó bá ní iṣẹ́ tó máa ṣe, àwa fẹ́ build in Nigeria, ẹ lè build in Nigeria. There will be disaster. Kò ń ṣàwọn la fẹ́ gbé disaster wa. Disaster is showing on a daily basis. The evidence are pointing that this country is gone. There is no àní-àní àbí pé àbọ̀lọ́hun kan. Even if you like, call all the prayer warriors, call pray for Nigeria, it is dead. Torí ìlú tó bá ti ń gba ẹ̀jẹ̀ ọmọ ènìyàn on a daily basis, for nothing more than the fact that there is just this agenda pé ẹ̀jẹ̀ làwa máa gbà. Ọlọ́run tẹ́ ń pè yẹn stupid. Ọlọ́run tẹ́yìn pè yẹn kò ń ṣaláìda, ẹ̀yin ni aláìda ènìyàn. So if you are not going to sit with the indigenous people from àwọn Biafra tó ń yẹn páwọn fẹ́ lọ, àwọn Haúsá tó ń dìde pé àwọn náà fẹ́ gba ẹ̀tọ́ wọn, àwọn ìjọ, àwọn bẹ́ẹ̀ lọ tó fi kan àwọn ọmọ Odùduwà, tẹ́ bá ń sọ pé kí gbogbo wa ká lọ wábì kan jókòó sí, ká lọ máa wá bá ṣe máa elect ẹlòmíì fún gómìnà. Àwọn tí wọ́n ń sọ fún yín láti bàbá wa Professor Akintoye is only giving you just the last few more days and weeks. Bóyá ẹ yí padà. Lọ́kàn tèmi, èmi mọ̀ pé ẹ ní yí padà. Torí aburú tẹ́ fi ṣe yẹn, ó máa tì yín dé Òkun Pupa báwọn ọmọ ogun Fẹ́ráwọ̀, gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́. Èmi ò sí níbẹ̀, mo ò rí rí, àmọ́ èyí tí mò ń rí lọ́wọ́lọ́wọ́ nísìn òun ni pé mo lè confirm pé ilẹ̀ Yorùbá tèmi rí o, ìyà tí ẹ fi jẹ ilẹ̀ Yorùbá ó ti affect àwọn ọmọ tó bí jáde nínú ẹ̀.
by changing their identity. Identity yẹn gangan ni priority wa, ó ju gbogbo nǹkan lọ. And tẹ́ bá sọ pé ẹ fẹ́ lo Nàìjíríà láti máa continue láti push agenda yín, that means we must all go and prepare for chaos and disaster. You will not be able to control the millions of people tó bá ti rọ́ sójú títì. Ó máa bọ́mọ yín lọ́wọ́. Gbogbo institution, gbogbo buildings tó ní nǹkan kan ṣe pẹ̀lú Nigeria can be a target for these people. I am just telling you, I don't know what people will do. And we cannot control the situation when it gets to that stage. Kàmá ṣe sọ fáwọn èèyàn pé ẹ má lọ ṣe báyìí, they will tell me to fuck off. And that's why I believe our father are just reviewing to allow ẹ̀yin olóṣèlú, most importantly the governors in the Southwest, to dialogue now. Bàbá tó ní kájọ dialogue, ó mọ̀ pé torí òun ò fẹ́ ìtàjẹ̀sílẹ̀ ló ṣe ń bẹ̀ yín, either indirectly or directly, pé ká fi àyè sílẹ̀, kájọ jókòó yìí, kájọ yanjú ẹ̀ bí ọmọlúàbí tí wọ́n ń pè wá. Ẹ ń rò pé State House yìí wà defendable against 60 million people. Ẹ rò pé ibi tẹ́ ń gbé tó ń pè ní government house ó safe. And doubt it until 60 million Yoruba people can do in each of their states. Ẹ rò pé àwọn military máa lè protect yín. Ẹ rò pé Nigerian government can defend you when millions of people troop out on the street across their own different states and their local government. Ẹ rò pé àwọn ibi tẹ́ ń gbé tẹ́ ti ń ṣe ìjókòó House of Assembly, ẹ fi pé lè defend ẹ lè protect ẹ. Ẹ fi pé àwọn ilé yìí kọ̀ọ̀kan táwọn èèyàn ti sọ pé bíbá ilẹ̀ ń gbé, hòtẹ́ẹ̀lì tó máa ń sùn ní, mọ́tò tó ń wà ní, bulletproof ká ilé ilé tó bá máa jáde lóru tó fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀, ọ̀kadà tó ń gbé jáde lélẹ̀. Ṣé ẹ rò páwọn tẹjọ́ ń gbé tẹjọ́ ń sùn wọn mọ bẹ ṣe ń rìn tẹjọ́ ń lọ káàkiri? Àyàn olóṣèlú ni mo bá sọ̀rọ̀. Ṣé ẹ ń rò pé bóyá ghost ni yín àbáwọn tí wọ́n consult tán parọ́ fún yín pé Ọlọ́run máa protect yín? Àwọn alálẹ̀ ò lè protect yín mọ́. Torí ẹ ti fi ilẹ̀ Yorùbá, ẹ ti fi parọ́, ẹ dẹ̀ fi jalè. Gbogbo ẹ̀tọ́ tó jẹ́ fún ọmọ ẹ̀dá ènìyàn, you have literally taken it off them. And one of it is the identity. Ti Britain parọ́. All the governors know the truth. But ẹ fẹ́ máa fi Nàìjíríà láti fi deceive wa pé ká lọ ṣe sùúrù, kẹ́yìn máa tò Nàìjíríà, ká ṣe títì, ká ṣe ọ̀nà. Ẹ rò pọ̀rọ̀ títì àtọ̀nà là ń sọ nísìn. Ṣé rò pọ̀rọ̀ a fẹ́ ṣe títì, a máa tẹ ọ̀dà wọnú ilé yín, a máa fún yín lómi. Ẹ rò pé yẹn làwọn sọ nísìn. That is not what we were talking about. What we are talking about is let's sit down together now. Kò sí nǹkan tó bad tí gbogbo wa bá jọ jókòó and review and ask the question and start deliberating and open the consultation across Yoruba land. Pé kí ni àwa sì fẹ́ ṣe nínú Nàìjíríà? Knowing fully well that we are people that have been in existence for thousands of years. Àti exist kí United Nations as a body in 1945 to set it up. Àti exist before European countries. Àti exist before many countries.
tó ń pera wọn ní country lénìí ìmí gan wa máa wonder pé iṣẹ́ country lélẹ̀. When you look at the population and you look at èdè tó ń sọ, ìyẹn lẹ́yìn wọ́n ń sọ fáwa pé ká get out, ká lọ register, ẹ lọ gba káàdì yín, kẹ lọ join APC, kẹ join PDP. Ẹ rò pé gbogbo àwọn secretariat yín safe? Mo ń bẹ̀rẹ̀ lọ́wọ́ yín, gbogbo àwọn ibi tẹ́ ti ń ṣèpàdé APC yẹn, ṣé ẹ̀yin rò pé safe? Tí ọ̀rọ̀ yìí bá débi tó yẹ kó dé, ṣé ẹ̀yin lè jókòó lọ ṣèpàdé? Bẹ́yìn ṣe ń lé àwọn tó ọ̀fẹ́ jẹ́ kí wọ́n ṣe Yorùbá nation meeting, tẹ́ ń lé wọn lójoojúmọ́, táwọn ọmọ yẹn ń bẹ̀rù, tó jẹ́ pé meeting wá di tán hide, is nothing more than the fact that àwọn Scottish ń béèrè fún right wọn, kò sẹ́ni tó ń fikú lé wọn ní Scotland bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí. It's an open discussion. Scotland wants to go. It's an open discussion. Kò ń ṣe tọ́lọ́pàá ló ń múyàn, kò ń ṣe tọ́lọ́pàá ló ń bust èèyàn, kò ń ṣe tí wọ́n máa question wọn pé intẹ́ ń béèrè fún pẹ́fẹ́ kúrò lára UK yẹn ó lòdì sófin. Why are you thinking that you are immune to anything that cannot or will happen to you? I sometimes sit back and ask myself, ṣáwọn olóṣèlú ìṣọ́ ṣe fi pé ẹ jù bẹ́ẹ̀ lọ ni? Ṣe bẹ́ẹ̀ ìbá máa rí yín? Ṣe bẹ́ẹ̀ ìkan náà lẹ máa lọ sí patí tá máa wò yín? Ṣe bẹ́ẹ̀ ìkan náà lájọ ń gbé? Ṣe bí ẹlọ́run ara kan náà ni gbogbo wa? Ṣé ẹ̀yin yàtọ̀ sáwa ni? Bàbá dẹ̀ ń sọ fún yín pé let us come together and solve this amicably. Ẹ̀yin tẹ́ ń defend àwọn olóṣèlú, ẹ̀yin náà ń sọ fún wa pé ẹ lọ jókòó jọ, yíyọ wá lẹ́nu, òṣèlú la máa ṣe. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ has gone past òṣèlú. Sometimes some of us sleep and we find it very difficult to have a good sleep anymore, because we are wondering whether ẹ̀yin olóṣèlú tí ẹ̀ ń rò pé ẹ jẹ́ nǹkan, torí ẹ bá ti mú sójà mẹ́ta dání tó kó bọn dání, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ fi yẹn halẹ̀. Bẹ́ẹ̀ ti gbàgbé pé ilẹ̀ yẹn àwọn tó pinlẹ̀ for thousands of years tó fi di pé iná wa ń jàǹfààní ẹ̀ lénìí. They are now saying that enough is enough. Let us return back to our true identity. But èmi mọ̀ pé ẹ̀ ní gbọ́, torí àwọn Yorùbá ní ajá tó bá máa sọnù, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ máa ń pọ̀wé níbí báyìí, kò ní gbọ́ fèrè ọlọ́dẹ, òun lọ̀rọ̀ yín. Ẹ̀yin tẹ́ bá ní ọ̀rẹ́, tẹ́ bá mọ gbogbo àwọn olóṣèlú past and present, ẹ lọ sọ fún wọn again pé àwọn campaigner of Yoruba Nation media, especially Koikimedia, ó ń sọ fún wọn pé kọ́ tètè pera wọn jọ ká jókòó before it is too late. Ẹ lọ sọ fún wọn dáadáa bẹ́ẹ̀, that we should sit and talk about our exit. Tó o dẹ̀ ń ṣe ta máa náà fi drag for another 300 or 200 months from now. It is something that matters and is urgent. The urgency of it has to be done now. I pray that when you are passing the message to them, some of them can sit back and say, okay, I think ó ti tó lóòótọ́ ká jókòó kí gbogbo wa ká jọ béèrè lọ́wọ́ ara wa, do we still want to be one? Because according to the senior advocate of Nigeria, Agbakoba, we don't have to be one. We don't have to be one. And try láti force wa ká remain one, and that means we must all go and prepare for disaster. Èmi ò lálàá mo ríran, but I can see chaos and disaster coming soon, and it will lead to a new country.
àwọn ìlú tí ẹ̀ ń fọkàn tán pé bóyá because of the relationship between Nigeria and them will rescue you, whether it's America. America kọ́ ló ní ilẹ̀ wa, no matter how superpower they are, àwọn kọ́ ló ní ilẹ̀ yẹn. The land doesn't belong to them. There's an historical part of that land that links it back to àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ ìran ọmọ aládé, àwọn ọmọ Yorùbá. Kò sọ pé ilẹ̀ yìí o nígbà kan rí ilẹ̀ Nàìjíríà ni àwọn ọmọ Yorùbá wá jágbà, Nàìjíríà ṣe wá gbà lọ́wọ́ ìpadà. It's the other way around. And that goes vice versa for the rest of the people that are indigenous. Excuse me. And ó better kẹtẹtẹ fìyẹn sí number 6 yìí. Èmi mọ̀ pé ẹni gbọ́ràn. I think you are playing with fire. And that fire will consume every one of you. And whoever crossed the line as well, the fire of the Alale will consume you all. Pata pata. When we get to the land of having our own sovereign state, if everybody agrees, we can have it today, we can have it tomorrow, we could have had it yesterday. All we just need to do is work out the modalities of, okay, Dangote, oní business lọ́dọ̀ wa, okay, bíbá ló ń pè nílẹ̀ Yorùbá nísìn, ṣé ó sì tẹ́ lọ́rùn? Òfin bíbá nísìn kò ń ṣe ti Nàìjíríà, kò ní tẹ́ mi lọ́rùn. Ó dà, ṣé wàá ta àwọn asset ẹ kò gbowó lórí ẹ̀ kó máa lọ? Ẹ̀yin ọmọ Yíbò tẹ́ wà lọ́dọ̀ wa, àwọ̀ nígbà bíbá ló ń pè nílẹ̀ Yorùbá, ancestral home wa ni. Tẹ́ ẹ bá gbà ẹ padà lọ sí Nnewi. Haúsá ṣó máa wá sọ́dọ̀ wa. Ètò báyìí ló wà fún wa, a fẹ́ mọ irú èèyàn tó jẹ́ foreigner tó fẹ́ wá gbé pẹ̀lú wa. A fẹ́ set up a new constitution, a new diplomatic tie pẹ̀lú yín, and that's all, and the country start running. Yes, bó ṣe easy náà nìyẹn, but in tó ń jẹ́ kó difficult kò jù pé àwọn olóṣèlú rò pé àwọn tó ń kankan. ẹrùpọ̀rọ̀ wọn máa ń ṣòlélẹ̀ lọ́kàn yín. Ṣé ẹ lè dá gbogbo wa mú ṣá? Ṣé tí wàhálà yìí bá bẹ̀rẹ̀ nísìn, ṣé ẹ lè dá wa mú? With all the whatever you think that you have. Tí wàhálà tí ó bá bẹ̀rẹ̀, ṣé ẹ lè dá ọmọ Yorùbá, ẹ lè dá gbogbo wa mú ṣá? Ṣé ẹ rò pé ọ̀rọ̀ èèyàn kan lélẹ́yìn ni? Ṣé ẹ lè pin gbogbo wa down? Táwọn èèyàn bá rọ́ síta nísìn. That we are saying that we should sit and work it out amicably. Ṣé ẹ rò pé tí wàhálà bá bẹ̀rẹ̀ nísìn, ẹ máa lọ sí gbogbo àwọn party tẹ máa lọ every Saturday yẹn? Ṣé you are hoping that táwọn ọmọ Yorùbá bá jáde nísìn, èèyàn á lè máa lọ party ẹwà ẹni kíté lọ́ba yín rán fìlà kó rán agbádá, ẹ fi lọ ṣèyàwó, ẹ travel lọ state by state? Ṣé ẹ fi pé bó ṣe máa nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn? Gọ́vnà mi gan lè má ráyè láti gbéra nínú state ẹ̀, even with helicopter. Ṣé táwọn èèyàn bá bòun bá di gbogbo state house tó shut down system tó helicopter yóò lè gbéra, mọ́tò yóò lè jáde, táwọn èèyàn lè kúrò níbi tó ti fẹ́ move, ṣe ẹ máa bẹ̀rẹ̀ sí yìnbọn pa àwọn èèyàn sílẹ̀ ni? Ṣé nǹkan tẹ́yìn rò lọ́kàn nìyẹn? Ẹ̀kọ́ ó yá ẹ̀yìnbọn fún gbogbo ẹ pa wọ́n dànù, wọ́n ń disturb peace in Nigeria. Èmi ò witness June 12 yẹn nígbà tí wọ́n ní war and non-election Abiola àbítígbà tí Abiola kú. Because most of us were still kind of a young, àwọn kan witness ẹ̀, àwọn kan ní kò ń ṣe tó data witness.
because in ten jà fún nígbà yẹn ó yàtọ̀ sí táwa ń jà fún nísìn. Mandate Abiola ni ẹ fi jà fún àti pé reason tó ṣe pa ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ mandate èèyàn kan. Ilẹ̀ Yorùbá is what we are asking and we are fighting for, and blood will spill, there's no doubt about it. Ẹni tó bá ní kò ní sí ẹ̀jẹ̀ tó ní spill, ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ gan. Èmi wà on a very realistic níbí báyìí. Tẹ́ bá wà ní platform kan sọ fún yín pé Yorùbá nation yẹn kò ní sí ẹ̀jẹ̀ máa ta sílẹ̀. But ẹ̀jẹ̀ tó máa pọ̀ tó máa ta sílẹ̀ òun ni ẹ̀jẹ̀ aláìgbọ́ràn àwọn olóṣèlú àtàwọn tó bá ní àwọn jẹ́ ọmọ àlè tó ń tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn alálẹ̀ máa spill blood yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Táwa bá dẹ̀ ti wá débi tá à ń lọ, àwa mú brush àfi fọ gbogbo ẹ̀ wọnú ocean kó máa gbé lọ. Àwa bẹ̀rẹ̀ ìgbésí ayé tó dáa. Let me tell everybody that wants to know, blood will spill if care is not taken to resolve this problem. Ẹ̀jẹ̀ máa spill, but the enemy blood will be the one that will spill. That is the only way you will understand that this is not a joke. When people invade every part of Yoruba land, àtàwọn building tẹ́ rò pé wà secured, bí ìtẹ́ kó sójà sí, ìtẹ́ reinforce, tẹ́rò bá ya wọnú gbogbo ẹ̀. It has been done in the past before across the world. One mama play video ẹ̀yin náà ká máa wò pé so this is how you live your lifestyle. Nígbà tí millions of us are starving, ẹ̀yin waste oúnjẹ nínú ilé yín. Àwọn èèyàn máa rí, àwọn èèyàn máa fi fóònù wọn record ẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan ní gbogbo àwọn ibi tẹ́ tọ́jú oúnjẹ pamọ́ sí tẹ̀yìn àtàwọn ọmọ yín tẹ̀yìn jẹ́ tọ̀ìtọ̀ì. Gbogbo mọ́tò tẹ́ parks underground yín. People will expose it. Video yẹn máa circulate. Ẹ lọ kọ ìjọ ìní sílẹ̀ ní the 1st of June 2025. We have seen it before happening in the world when politicians refuse to allow the citizens to know why they are suffering. We saw it in Bangladesh. Kódà títí kan pátá president wọ́n show ẹ̀ fún wa báyìí pé pátá tó máa ń wọ̀ nílé ẹ̀rí bó ṣe ń fowó lù ó lọ fi ra pátá. Wọ́n wọnú presidential villa, wọ́n looted down pé ilé bàbá ẹ̀, or maybe the father, ìyẹn the former, ó ti di former nísìn, ó wà ní on exile nísìn, the president of Bangladesh. Nígbà táwọn student sọ fún pé gbọ́ràn, ó ní òun ò gbọ́ràn. Wọ́n ní okay, wàá pa kan nú wa, wàá pa méjì nú wa, probably wàá pa mẹ́ta, wàá pa 200, but ìwọ gan fúnra rẹ̀ ò ní gbé nílùú ìmọ̀. And that was exactly what happened in Bangladesh when the people revolt and fought back. And these politicians think that ẹ̀yin kọ́ jẹ́ èèyàn kan tó yẹ pé wàá kọ́ fi sílẹ̀. Happy Sunday and welcome to Koikimedia. Let's take you back so that bí àwọn tá à ń sọ fún
think that this is not going to happen in Yoruba land as well. You will all be chased out of your comfort zone. Every single one of you. A very good morning and welcome. Ọlọ́run dá ọ̀run òun ayé ó fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ pẹ̀lú ọgbọ́n ńlá àti òye ńlá àti ìmọ̀ ńlá. Ó dá olúkálùkù ní èdè tiẹ̀, ó sì fún wọn ní ilẹ̀ tiẹ̀. Wọ́n ní nǹkan bí 100 ọdún sẹ́yìn, a pa oríṣiríṣi ọ̀pọ̀ ènìyàn pọ̀, oríṣiríṣi èdè, oríṣiríṣi ilẹ̀, èyí tí Ọlọ́run ò dá, a so wọ́n pọ̀. Ṣùgbọ́n ọjọ́ pé lónìí, nítorí ìnira tó wà nínú àìṣe gẹ́gẹ́ bí tí Ọlọ́run ṣe fẹ́, àìtẹ̀sí ọ̀nà tí Ọlọ́run fẹ́. Lónìí àwọn Yorùbá tá a papọ̀ pẹ̀lú àwọn èdè mìíràn, àjèjì èdè ènìyàn, a jáde kúrò nínú wọn lónìí nítorí lórí ilẹ̀ tá a wà yìí, ibẹ̀ lẹ́yìn àṣẹ yẹn ti wá, níwájú ilé tá a wà yìí, ibẹ̀ làṣẹ yẹn ti wá wípé ká sọ Yorùbá pọ̀ pẹ̀lú àwọn àjèjì èdè ènìyàn. Ṣùgbọ́n lónìí lórí ilẹ̀ yìí gan la wá sí lónìí láti tú u ká, láti fọ́ ọ̀dànù, láti bàájẹ́, láti kó Yorùbá kó padà sórílẹ̀-èdè wa, kí olúkálùkù kó padà sórílẹ̀-èdè tiẹ̀. So a jáde nínú àgọ́ yẹn, a jáde nínú ìpapọ̀ yẹn, a jáde nínú plan àwọn ènìyàn lénìí torí pé àṣẹ Ọlọ́run ni. Bó ta bá dè láyé, a dè é lọ́run. Ìta bá sì fọ́ láyé, a fọ́ lọ́run. Ìta bá fọ́ láyé, a fọ́ lọ́run. A fọ́ lọ́run. Láti òní lọ, Yorùbá jáde kúrò léjèèjì lájèjì èdè ènìyàn. Láti òní lọ, a jáde kúrò nínú àhámọ́. Láti òní lọ, a jáde kúrò nínú ìṣẹ́. Láti òní lọ, a jáde kúrò ní páńpẹ́ Sátánì òkùnkùn tó so wá pọ̀. Ajá tuntun, agbá òmìnira, agbá orílẹ̀-èdè tiwa, Odùduwà nation, Yorùbá nation. Àbí lónìí, ajáde lónìí, àti fọ́ láyé, àti fọ́ Ọlọ́run, àti fọ́ láyé, àti fọ́ Ọlọ́run. Gbogbo agbára tó bá so pọ̀, ó fọ́ dànù láyé, ó fọ́ dànù lọ́run. Tàṣẹ lóòjò ń rọ̀, tàṣẹ ní ìrísẹ̀. Iná inú àpáta kì í kú, àṣẹ Ọlọ́run ní àfọ́ láyé, àti fọ́ Ọlọ́run, àfọ́ láyé, àfọ́ Ọlọ́run. Welcome back and happy new month. Mo kí gbogbo èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa àtẹ̀yìn tí ẹ máa tún gbọ́ nígbà tí ẹ bá láǹfààní àti wò. Orí ìkànnì wa náà ni a ṣe wà tá à ń pè ní Koikimedia, ìkànnì tí a fi ń polongo, tí a fi ń bára wa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ tí kò fẹ́ níyanjú, tí kò bá ti níyanjú pẹ̀lú àlàáfíà, kólúkálukú lọ rántí pé a máa níyanjú ẹ̀ pẹ̀lú ọwọ́ líle. Tọ́ba ti náwọn fẹ́ kí a yanjú ẹ̀ pẹ̀lú àlàáfíà, ọwọ́ àlàáfíà, ó ti di pé ọwọ́ tó le la máa fi mú ní gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó ń bẹ ní ilẹ̀ Yorùbá. Mo ń sọ̀rọ̀ nípa ìlú kan tó ń pè ní Bangladesh. Fáǹfààní àwọn tí wọ́n mọ̀ rí àbí bóyá wọ́n ò gbọ́ rí àbí bóyá ẹ ti gbọ́, ẹni tó bá ti gbọ́ tẹ́lẹ̀ á jẹ́ bí reminder fún yín kẹ́ lọ sọ fún àwọn tí wọ́n ń darí ilẹ̀ Yorùbá pé ìlú kan ti wà rí o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìlú ti ṣẹlẹ̀ tó jí pé àwọn ọmọ ìlú dìde, wọ́n dìde pẹ̀lú pé kí ni wọ́n fẹ́ ẹ̀tọ́ wọn. Ẹ̀tọ́ wo ni? Ẹ̀tọ́ pé ibi táwọn ń bẹ nísìnyí, ibẹ̀ yẹn ò tẹ́ àwọn lọ́rùn tó, àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ gba ilẹ̀ bàbá àwọn padà for whatever reason tí wọ́n ń jà fún. Eléyìí táwa náà ń jà fún lọ́wọ́lọ́wọ́ yìí, kò ń ṣe pé à ń béèrè kankan ju pé ẹ̀tọ́ tí à ń béèrè fún yìí ó ti di dandan pé kẹ́ fún wa. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti ní ẹ̀fẹ́ fún wa, wẹ́ a jẹ́ pé a jọ máa wọnú ṣòkòtò kan náà ni. Tá bá dẹ̀ ti jọ wọnú ṣòkòtò kan náà, a jẹ́ pé ẹni tí ilé alálẹ̀ bá tẹ̀lé lẹ́yìn, bó bá jà wá ló máa tẹ̀lé, bó jẹ́ yín ni àsìkò náà ń súnmọ́ bọ̀. Bọ̀tí tèmi mọ̀ dájú ni pé àwọn alálẹ̀ ò ní tẹ̀lé aláìda àwọn ènìyàn tí wọ́n mọ̀ títọ́.
tí wọ́n dẹ̀ dákẹ́ látara pé in táwọn ń jẹ lọ́wọ́lọ́wọ́ nínú ẹ̀ kò fi jẹ́ kí wọ́n sọ òtítọ́ jáde lẹ́nu. And that is something many people need to understand. As we continue to educate and prepare millions of us, let's go back the Punch newspaper tóṣù tó kọjá, inú oṣù tuntun la wà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. Mo fi ti kíkí Ọlọ́run ní gbogbo ohun tó lúkálukú wa bá ń sìn, mo fi kí wa. Kíkí àlàáfíà. Negotiate. Yoruba nation exit now. Wọ́n sọ pé ní 2027. Wọ́n sọ pé ní 2026. Baba Akintoye say, and I quote, negotiate now. The letter, Fẹ́yìntẹ́wà lórí Facebook can see it while others would not. The headline on the Punch, ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook will see it while others will just have to listen. Ẹ sọ fáwọn olóṣèlú pé kó jẹ́ ká negotiate now. If they refuse to negotiate now, then they must also prepare for the crisis and the instability of peace in Yoruba land until a country would emerge. There's no two ways around it. It's either we negotiate and there will be no reason for crisis, anarchy, and we can all forge ahead. But there might be a lot of instability that many people think might not happen. It is very clear that the leader of the movement is still giving some bit of room fáwọn olóṣèlú to accept a negotiation so that kí a lè exit látara Nigeria as quickly as possible without any further delay. But the rulers of Nigeria do not know that time is now against them. And I don't pity them. You don't pity people that doesn't have pity for you. Because each and every one of them, àfi tó bá jẹ́ àjòjì tí kò ń ṣe ọmọ ilẹ̀ Oòduà, ló máa sọ fún wa pé ilẹ̀ tí a fẹ́ torí ẹ̀jà yìí is not worth spilling the blood to save it. Ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ gan. I know some of you will say lórúkọ Jésù kò ní sẹ́jẹ̀ tó máa ta sílẹ̀. You are telling lies to yourself. If peace is not allowed to negotiate now. I know some of you will say, Ọlọ́run máa ṣe in a miraculous way, kò ní sẹ́jẹ̀ tó máa ta sílẹ̀. Because that is the way we have built ourselves for those that believe that God is in control. But even when Pharaoh did not listen
to the God message, blood was still spilled. So when we say blood will spill, literally, the enemy's blood will have to spill. Ẹ̀jẹ̀ àwọn aláìdá sí orílẹ̀-èdè, our ancestral land, their blood will spill across Yoruba land. And we must not feel pity for any one of them, even if my family is there. The blood of each of them that doesn't want to accept a Yoruba country should be spilled across Ijebu land and anywhere they are. Because we have already told them that Yoruba land is bigger than APC and the PDP on our land, and the Labour Party. Our land is much more valuable to defend with our blood against those that do not want to understand the reality. And that takes me back again to Bangladesh, where I've just been able to pull up the story I was looking for. August 12, 2024, from the Hindu.com news. The headline, Sheikh Hasina quit, flee Bangladesh land in India as protests surge. I have lived out of Nigeria to understand that the power of the people will bring down the government anywhere in the world, no matter how powerful the government will be. If the people can remain formidable and united for their cause, like we are right now, even with all the infiltrators, actually defeat the enemies, as long as the enemies do not know your plan ahead. So táwọn yẹn bá wá ń béèrè pé ẹ jẹ́ kí rally jáde, kí ló ń delay and all that, is because one more as many other plans that the enemies do not also know. And that is why we are extremely careful not to reveal too much ahead. But for me as a journalist, I try as much as possible to give those in power that on this platform, as an international journalist, that I've witnessed many things that have collapsed governments and also people that have fought for their right to whatever freedom they are fighting for. It's just a kind of a warning to them that you are not prone to the same thing. You might say that this is in Bangladesh, Kinikon, Nigeria, Kwelele. But the word that we have now understood is that into tishele sibi kanri is likely pé tíbi kan tí ó ń bọ̀ náà tó bá careful láti ṣe tí ó yẹ kó tó yẹ fáwọn in táwọn yẹn náà fi béèrè ẹ̀tọ́ wọn, then you should also expect this in Nigeria. The cases might be different in different ways, there's no doubt about it. And that is why Akintoye, the leader of the Yoruba self-determination movement, is asking that we negotiate Yoruba nation now out of Nigeria. But ṣáwọn tó fẹ́ lọ ṣe campaign 2027, do you think that they have the time to listen to Baba Akintoye? Ṣé Yorùbá máa dá bàbá yìí lóhùn?
Do you think that these criminal politicians, those around the King Kong, across every part of Yoruba land, do you think they're going to listen to us? They're not likely to listen to you and me. And that means they must prepare for the similar calamity. I was listening to Donald Trump yesterday as Elon Musk completed the days of work as Doge, iṣẹ́ tí Trump gbé fún láti wá bó ṣe máa save America ní millions and billions to trillions of dollars so that the government can function properly. Even though Trump told us in that press interview inside the Oval Office that I carefully watched again yesterday, that Elon Musk will still be there to advise him. But there was something he said from that long press interview. And most Nigerian politicians today need to understand that the people that you think are not going to react, they will react because we would all inform them the reason why we need to react now, especially under this campaign, Ìkìlẹ̀ Yorùbá kó padà, to the true identity. Mokiwale Konse. It's coming up to 10 minutes to 6 a.m. local time from our studio in Africa. Let us negotiate now before it is too late. You are the governors, you are the politicians. It is in the interest of everyone that we negotiate. Even America is still negotiating with their enemies for many reasons that even those enemies might not be pleased with. But the part that Trump, from the interview, is the long interview, was that it was a disaster that with the super might of America, billions of dollars was left in Afghanistan. And for him, he doesn't understand why. And this is meant to be one of the superpowers of the world today. When Trump says, America left Afghanistan, but also left billions of dollars worth of equipment. And Afghanistan has now become the Afghanistans that wants to control the land. It took them a bit of time.
I believe about 20 years ló fi dúró fún America, and eventually the previous administration of Joe Biden, for whatever reason that they saw, left Afghanistan, but also left billions of dollars worth of equipment that is now in control of the Afghan. The same thing will happen for stakeholders in Yoruba land, that you think that nothing can happen. If America can leave Afghanistan, you would have to leave Yoruba land if you do not want us to gain back our identity. There is no two ways around it. And that is why peace is still being put to you all. Kajo Joko, Kajowa, on a peace accord, which is the best way to resolve any issues. But in terms of our listening, that peace cannot happen now because Eshin ṣe ìjọba lọ́wọ́, àbẹ̀ṣin ṣe òṣèlú lọ́wọ́. But the question is, ṣé lè ṣòṣèlú tìlú bá ti dàrú? Tìlú ò bá rọgbọ, ṣé anybody lè máa govern ìlú yẹn? Is that possible? Ṣé tìlú bá wà in the chaotic way, ṣé lè ná fẹ́ lọ jókòó sí House of Assembly ní Lagos State kẹ́nẹ́ ń ṣòṣèlú? Ṣé nǹkan ọ̀tẹ̀ ni máa wá bẹ ṣe fi save ara yín náà kẹ́ tó sọ pé fẹ́ lọ ṣòṣèlú? Ṣó possible pé tìlú bá wà ní chaos situation, ṣé lè máa ná fẹ́ govern àwọn aráàlú? Is that possible? Let's just take a sneak view of what Trump was saying. It doesn't matter to you and me. In táwọn sọ kò kàn wá, but part tó ti sọ yẹn mo lè sọ pé ibi báyìí nínú platform that I'm just going to let you listen just a small sneak view. Like I always say, this is your international media. I sit down and I monitor things around the world as much as I can, from technology to different things, and sometimes ìtì bá fi pé mo lè wá lò fún platform lórí pé à ń jàjàgbara, I'll bring it here. The interview lasted for 1 hour, so kò lè rí pé mo níṣẹ́. Because to sit down and watch something that has nothing to do with Yoruba nation, because not everybody will go and watch it, because kíni kàn anybody. Àwọn tó ń gbé l'Amẹ́ríkà gan kò sí tó kàn wọ́n pẹ̀lú tó ń sọ, because not everybody agrees with Trump. But I just want to learn and see how things operate. And that's what makes me different from others. So let's listen. Kò mátà tí ó fi sọ, gbogbo tó kàn fi sọ kàn dúpẹ́ lọ́wọ́ Elon, ọ̀rẹ́ ẹ̀, tó kó $250 million sílẹ̀ tó fi campaign. Tòtúrí the importance of money. Àbí? Ẹ má dáwó sí Yorùbá nation. Àti dáwó tẹ́lẹ̀ rí. Àtẹ̀mọ́ tó fowó ọ̀hún ṣe. Ẹ̀dẹ̀ fi gba ìjọba lọ́wọ́ Ṣèyí Mákindé. Kò ṣe pé a fi gbàjọba, a fi gba ilẹ̀ wa padà lọ́wọ́ state yẹn. Oyètọ́lá, Olódó, àwọn dẹ̀ ní owó lọ́wọ́. Àwọn báwọn bá fi tẹ t-shirt nísìn, lára owó state náà lọ máa kó fún yàn kan pé èlò lẹ́nẹ́ budget fún àwọn èèyàn ní 50 million, olúkálùkù náà ti add tiẹ̀ mọ́, wá kọ̀ release owó yẹn. But right now, wọ́n ní kí a help movement yìí, ká ràn lọ́wọ́, kí ó lè jẹ́ kí àṣeyọrí wá. Then tẹ́yìn government bá ti wà, then government ò ní máa wá bá yín náà tó bá yẹ pé a ti ń run government pé ẹ dáwó kí lọ. But even Trump that has money as a billionaire, because he's worth billion, bó ṣe wà yìí, asset it.
Elon Musk ṣì fún ní $250 million nígbà tó ń ṣe campaign. Lòun náà ṣe fún ní opportunity. Mo kàn ń ṣàlàyé fún ẹ kókò mọ bó ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́run. But tí wọn náà kò ṣe pé ó jẹ́ new, but at least àwọn èèyàn ṣì máa rí okay èyí náà ń jalè níbí báyìí. Because the reason why he gave him access to the White House and gave him that opportunity to run Doge, wọ́n pè kíní ẹ̀ ní Doge, DOGE. It's just like a small office, not create for in the White House, but only time frame. Time frame yẹn ti wá tán. Kò wá nítorí pé òun kó $250 million fún Trump. Trump wá ní tẹ̀sí lọ́nà, ó wá náà wọ̀n lọ. This is the difference between what we're saying. Tabani country tiwa, we have the right to question our government on what and how they are spending our money on. Can you ask any of your governor this morning and say, budget tẹ́tẹ́ náà create fún wa ní ọdọọdún tẹ́ máa ń gbé lọ sí House of Assembly? How does that have impact on my lives? Could mean anything, just for a few seconds and we move forward. I'm okay in Loreto. A very good morning. On to Lori Facebook can see because I'm using the software to broadcast, but it's cool. Audio version like on my book. For 1 month. Not bad. Right? Not bad. Come on, guys. I see Howard and Scott are here, so it's great. You guys want to stand over here? You might as well. You're the ones that help produce those numbers, and it'll only get better. The tariffs are so important, and that's why we were so happy with the decision yesterday where the tariffs continue, because without the tariffs, our nation would be imperiled. We would really be imperiled. I think I can say that with great surety, Scott and Howard. And so we were very happy to get that decision, that big decision yesterday. And today it's about a man named Elon, and he's one of the greatest business leaders and innovators the world has ever produced. He stepped forward to put his very great talents into the service of our nation, and we're There are many great men and women in Yoruba land, but your greatness has been shielded as long as Taba remain in one Nigeria. They are fantastic men and women as indigenous people across every part of that continent. But Ogunwaleyo. So you can see Trump addressing the world, because if Trump ban sọ̀rọ̀, àgbáyé ló ń bá sọ̀rọ̀. The world is watching and listening. There is a great man called Elon, the tech guru, the owner of Twitter, space, and many things he's doing today. Tó fi dolówó, òun ló ní Tesla. Kò lọ gé orí èèyàn tó fi dolówó. Kò ṣe lọ wá ẹ̀jẹ̀ èèyàn tó wá fi pò kankan tó fi dolówó lénìí. All he has done is given the same privilege and took the advantage and is where he is today. For many Yoruba people, máa lọ sí church láàárọ̀ ilé ìsìn, máa lọ mọ́ṣáláṣí, máa lọ síbi tó ń ṣe ṣẹ̀ṣẹ̀ wọn, and they'll be telling lies to themselves that this country will give us the opportunity that you know is not going to happen. So that's how you need to hear from Trump. Because kò máa tà sí nǹkan táwọn sọ níbí báyìí. But ibi tí mo fẹ́ lò gangan ni mo ti lò pé ó dùn òun gan pé I don't know the exact pinpoint. I would have just slotted it there, but I didn't write it down yesterday. Má lọ tàbọn.
So let's just move forward. But one thing we need to understand is that Baba is telling the politicians, which is what matters to me and you, that we should not think that this country can continue the way it is. Kò ń ṣe Yorùbá nìkan ló ní something is wrong, something is not right. Let's sit, let's talk, let's negotiate. Ẹ má sá fún negotiation, but ṣe làwọn ń sọ nísìnyí pé àwọn fẹ́ lọ ṣe election again. And like I said earlier, àwọn tá a sọ fún ní 2021, we had 2 years windows, campaign back to back, until ìgbà tí Tinubu lọ mú kùkùté wá, because Tinubu knows about all the operation of that criminal woman tó pè rẹ̀ ní onídọ̀tí. Tinubu has a backing. Gbogbo tó ń ṣe tó ń sọ jágbàjàgbà tó ń ti gba country, òun ti ṣe this, òun ti ṣe that, tó mesmerize táwọn kan wà nínú ìtàn pè ní illusion. Can you blame them? Because when people are living in illusion, lọ́mọ máa sọ fún yín pé àti wà nínú country wa, ẹ máa jó, ẹ máa yọ̀. And the same stupid people are talking about Nigeria. Ṣé èèyàn gbọ́dọ̀ wà nínú country kan kó tún máa sọ̀rọ̀ Nigeria? Ṣé bàbá Akintoye lè declare Yoruba land nísìnyí ká tún máa sọ̀rọ̀ Nigeria? Kí ni kàn wá pẹ̀lú Nigeria? So you can see that they cannot fathom the reality. And the reality is that there is no country called Yoruba land yet. But àwọn tí wà nínú illusion. Ó dàbí ẹni tó ń fi travel nínú desert. Wàá máa wò pé òun rómi níwájú ẹ̀ báyìí, mirage ni. Wàá máa wo iwájú ẹ̀ báyìí pé omi nìyẹn, tó bá súnmọ́, á tún máa súnmọ́ sẹ́yìn, á máa súnmọ́ sẹ́yìn, wàá wá realize pé kò sómi. Taste bud ẹ̀ ló kàn sọ fún ẹ pé òun rí omi but kò sómi bẹ́ẹ̀. But I don't want to talk about that because my IQ is just too much for such stupid kind of people. Wọ́n wò mí báyìí, wọ́n wà ní Yorùbá náà. Àwọn tó tẹ̀ wá ní diaspora yẹn máa ń wonder pé some of them, how they are able to fathom such nonsense. But I watched a video yesterday. Like I said, I do a lot of things that or sometimes pop up. Kò ń ṣàwa nìkan là ń béèrè fún ẹ̀tọ́ wa, like I always say. A couple of days ago, we were almost going to talk about a particular country táwọn náà ń jàjà pé káwọn náà dá dúró bíi tiwa báyìí tó ń pè ní Western Togoland. I've just come across the video again, and since we're still in the same bracket. But before we move out of that, let me complete the Sheikh Hasina tó sá kúrò nílùú. Kí ló dé tó ṣe sá kúrò nílùú? Àwọn wo ló ń lé? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ṣèbóun ni prime minister, kò ní sójà ni, kò lọ́lọ́pàá ni. Kí nìkan tó wá lé kúrò nílùú? In tó máa lé yín kúrò nílùú ẹ̀yin olóṣèlú, ó ti ń súnmọ́ díẹ̀díẹ̀ torí ẹ̀ ní gbọ́ràn. In tó máa lé yín nínú state yín, ìwọ tó ń pè rẹ̀ ní gómìnà, èyí tó jẹ́ prime minister, tó jẹ́ odindi prime minister ìlú, àwọn aráàlú lé kúrò nílùú. Wọ́n lé débi pé òun gan ò lè sọ pé báwo ló ṣe ṣẹlẹ̀. Èmi kàn sọ fún yín nítorí pé ẹ ní gbọ́ràn. History dẹ̀ ti fún wa ní pé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ rí, and they are still likely to happen again. And one of them again is the Arab Spring. I don't think some of you remember what the Arab Spring was all about. Ó bẹ̀rẹ̀ bí eré náà ni.
látara pé àwọn tyrant government tí wọ́n jẹ́ pé wọ́n rò pé àwọn nìkan ni Ọlọ́run fún ní that zeal pé àwọn máa wà tyrant against their citizens. But today, it has become ìtàn. I will tell you about the Arab Spring as well. But let's stick to what we know from Bangladesh. Kí ló fà á tí Prime Minister tó ń control country wá di ẹni tí apá ẹ̀ ò tó láti control country yẹn mọ́? Ṣé Dàpọ̀ Abíọ́dún rò pé tí gbùrù bá fagbó nísìn ó lè control Ogun State? Ṣé Sanwó-Olú rò pé ibi Sanwó-Olú náà láti rí tí Tinubu snob àbẹ́ẹ̀rí fídíò yẹn? Ṣé àwọn náà ni àwọn tó yẹ pé àárín gbogbo wọn ọ̀dọ́ mọ́rán olè kan náà ni gbogbo wọn, àti Tinubu àti Sanwó-Olú ọmọ ìyá kan náà ni wọ́n? Torí àti Sanwó-Olú àtàwọn previous governor àwọn ló ń bá Tinubu jalè ní Lagos State tó ń kówó fún. Ṣèbó owó tí Tinubu ń lò ló ṣe ń pè rẹ̀ ní Jagaban. Tó bá destroy revenue ibi tó ti ń rówó yẹn, ṣé ó lè pè rẹ̀ ní Jagaban? I don't think some of you know what is called when people go mad. Àwọn èèyàn fẹ́ go mad, but they are telling us to say to you that you will be affected. Ìwọ àtèmi, yes. Mo wà ní platform kan, mo ń gbọ́ tíyàn kan ní òun gbàyè ní. Sometimes I don't think some of you know what we are fighting for. Wọ́n nítorí rally ń bọ̀, rally ò tí ì dé, òun tọrọ ààyè níbi iṣẹ́ pé òun fẹ́ lọ on leave. Mo á dúpẹ́ èèyàn kan wá fún lésì dáadáa. Sometimes I just listen to some of your platforms. Sometimes I don't respond because sometimes I just realize that kò ń ṣe gbogbo wa la really understand ìtàgbé dání. À ń jàjàǹgbara èèyàn kan sọ pé òun gba leave. So leave yẹn lòun fẹ́ fi wá ṣe rally. Àwọn gba leave níbi iṣẹ́. So kí ni kémi wá ṣe? Oh, okay. Ọ̀rọ̀ yín ṣe ń yé mi nísìn. So èmi tèmi náà kúrò London. Ṣé rò pé èmi náà níṣẹ́ tí mo lè máa lọ ṣe ni? So èmi tèmi kúrò London tí mo wà nínú Africa láti bí Ọlọ́run ló máa many months tí mo ti wà nínú Africa nísìn. So èmi náà níṣẹ́, èmi ò níṣẹ́ àbí? Ẹlòmíì ò mọ̀ tá gbé dání. They just think it's a joke. Àwọn ti gba leave níbi iṣẹ́, wọ́n dẹ̀ sọ pé May ni rally máa wá. So rally ò wá mọ́ ní May nísìn. So kí ló máa wá ṣe nísìn tí leave mi ò ní wá dé? Ọmọ Yorùbá, we are funny people. Mo gbọ́ díò yẹn mo kàn bá tún ní kí n kàn tó respond because mo ti respond sí kan tẹ́lẹ̀ láàárọ̀ nínú bẹ̀. Ọ̀wọ́ pé these are people that doesn't understand what we are talking about. Ta ló sọ fún ẹ pé iléeṣẹ́ kan máa ṣí tí gbùrù bá ń fagbó lọ́wọ́? Building tí wọ́n fẹ́ lọ yẹn, ta ló sọ fún ẹ pé building yẹn máa guarantee tí gbùrù bá ń fagbó lọ́wọ́? Do people know what we are fighting? Ṣé mọ́tà ń jà fún ṣá? I don't think some of you know what we are fighting for. Àná àfi gba country yẹn kan sọ̀rọ̀ leave. Àwọn máa gba leave níbi iṣẹ́ láti wá ṣe. Ṣé wọ́n ń gba leave fi wá ṣe protesting? Ṣé àwọn Arab Spring gba leave ni? Ẹ ṣọ́ọ̀pù ẹ mọ tẹ́ ń sọ gbogbo yín. I don't think some of you know the consequence of what we are fighting for. Ẹ jẹ́ tètè lọ jókòó padà kẹ́ lọ wo checklist yín. So nísìn tá a bá jáde nísìn yẹn kan sọ fún wa pé òun ò tí gba leave, so òun ò tí lè pàdé wa lọ́yìn títí tàbí. Funny people. Funny people.
àwọn máa gba leave níbi iṣẹ́, àwọn ti gba leave, Koiki wá sọ pé rally máa dé ní May, rally ò dẹ̀ wá dé mọ́, kí ló máa wá ṣe nísìn? Ṣé òun tún máa lọ gba leave May ni? À ń sọ̀rọ̀, à ń jàjàǹgbara, ẹ̀ sọ̀rọ̀ leave, pẹ̀ fi gba leave níbi iṣẹ́. Ta ló sọ fẹ́yìn pé ibi iṣẹ́ máa exist tí Yorùbá bá jáde sí ojú títì? Báwo lẹ́yìn ṣe no, ta bá ti jáde sí títì, báwo lẹ́yìn ṣe fẹ́ dé ibi iṣẹ́? I don't think some of you really know what we are fighting for. Àtẹ̀tíwá mo ní wọ́n ti sọ Yorùbá nation di camp, wọ́n ti sọ dèrè lórí platform mi. À ń sọ̀rọ̀ bá a fẹ́ gba country yẹn kan sọ̀rọ̀ leave níbi iṣẹ́. That is the mentality of àwọn tó ti gbọ́ Yorùbá nation nìyẹn o. Káwá tí máa sọ ẹni tó wà lójú títì tó gbọ́n kankan títí ẹ ti di ẹlòmíì kan rìn kò bọ́dì lásán ló ń rìn, spirit ẹ ti kúrò lára ẹ nínú Nàìjíríà, nílẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn. Àwọn olóṣèlú ti báyé wa jẹ́. Wọ́n tẹ̀lé jẹ́ ká ronú dáadáa mọ́. Ẹlòmíì agbọ́dọ̀ máa bá yín ronú nísìnyí, because mo kàn ń try láti wonder àgbà tí mo gbọ́ díò yẹn nínú platform yẹn. Mo kàn wonder pé àwọn ti gba leave. Ẹ̀ ń gba leave pé fẹ́ ṣe rally. Ṣé èèyàn máa ń gba leave pé fẹ́ ṣe rally? Ta ló sọ fẹ́yìn pé ẹ máa débi iṣẹ́ ta bá bẹ̀rẹ̀ rally tẹ́lẹ̀? Èyí tó máa shut down gbogbo embassy tó wà ní Nàìjíríà. Ọlọ́run pé ẹ̀ tí mọ consequence nǹkan tá fẹ́ ṣe. No embassy will open nílẹ̀ Yorùbá. Gbogbo American embassy yẹn tábà ló ṣe fẹ́ débẹ̀. When the whole fucking road is blocked, òun sọ̀rọ̀ pé ó fẹ́ lọ sí embassy, ó fẹ́ lọ gba visa. What fucking visa ló ń sọ? À ń fẹ́ gba country wa náà. Ó ní da fún visa tó fẹ́ lọ gbà. Visa òfòwò ló fẹ́ gbà. How did we get to this stage of kò ní bàjẹ́ fún ẹ Clement, mo ti rí owó tó fi ránṣẹ́ sí mi jàre, kódà mo ti send ẹ̀ sí account mi, ò ṣe tó bá dàárọ̀ máa fi kún owó tí àwọn ìyàwó mi tí náà fi lọ rọ mi. Èmi kúrò ní London, mo wá jókòó sínú Africa, lórí òpó convenient fẹ́mi náà ni. Ọmọ ẹ̀ tó yẹ kémi náà máa pa lójoojúmọ́ ẹ̀ ń sọ̀rọ̀ leave. A wà níbi tí Fúlàní bá blow bridge nísìnyí, wàá máa sọ pé ó fẹ́ débi iṣẹ́. Akókẹ́lẹ̀bẹ̀ sójú ni a gbọ́ pé Fúlàní ti ọlọ́pàá àti sójà wọ́n ń tàbọn fún Fúlàní terrorist, ìwọ́n sọ̀rọ̀ leave. Òkè tó bá bẹ̀rẹ̀ sí attack àwọn èèyàn nísìnyí, tó ń pa àwọn èèyàn nísìnyí, wọ́n máa sọ̀rọ̀ leave. Ẹ take time ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀ yẹn. That's why sometimes I don't want to respond to all the platform, because tí bá respond máa dá pé Koiki tí ẹ ti pọ̀ jù. Mo ní ẹ ti sọ Yorùbá nation, ẹ ti sọ dèrè. Ẹ kàn sọ pé ti rẹ ṣé ni tó nù rẹ́dì náà nìyẹn nísìn tàfẹ́jà. So okay, tí leave ẹ bá wá tán nísìn wá padà lọ síbi iṣẹ́. Ìgbòho máa retí pé gbogbo èèyàn ló máa tẹ̀lé ọ. Ká bèsè Elédùmarè. Bàbá Akintoye kò ń ṣe gbogbo ọmọ Yorùbá o. Lóòótọ́ ẹ máa ń sọ fún mi pé 60 million Yorùbá ti rẹ́dì, kò ń ṣe gbogbo wọn. Ẹlòmíì òpònú ayé àtọ̀run ni. I am not sorry to say. Òpònú ayé àtọ̀run òun lẹ́lòmíì. Some bastards. Fúlàní gbébọn bọ̀ wọ́n wọlé, gbogbo alárí Dangote tó kọ́ àwọn èèyàn wá, wọn náà wá gbó. Ṣé ǹjẹ́ ti ṣe follow up ibi táwọn èèyàn wà ní? Okay, 500 people dé láti Katsina, níbo ló ń gbé? Ṣé Dangote fún wọn nílé inú campẹ̀? Ṣé ó ti kọ́lé tán máa ń gbé, tán ń sùn, tán ń jí, ṣé máa ń jáde sí títì? Kò sẹ́ni kankan tó ń béèrè yẹn. Ṣé mọ̀ pé kò sẹ́ni kankan tó ṣe investigation mọ́ nísìn? A ti gbàgbé yẹn. Àwọn yẹn ti wọlé, wọ́n ti settle down. À ń sọ̀rọ̀ a whole shutdown of a country. Ẹ̀yin sọ̀rọ̀ leave. Irú àwọn ilé náà la máa lọ gbé plan fún nínú platform. A ní ibi báyìí la máa gbà o. Ilé àkọ́ lọ síbi iṣẹ́ náà ní ọ̀nà tó máa gbà lélẹ̀ yóò, but tèmi bá fẹ́ wọlé, tí bá parí leave mi máa lọ gbàjẹ́ bóde wọlé. I don't know. You can see why we cannot stop. Mo wà lórí bed, mo àbí kí wọ́n ṣe program, àbí kí n jẹ́ kílẹ̀ mọ́ díẹ̀ sí i, but òun ò wá mọ́. Láti 4 o'clock lójú mi ti dá wáì láì mọtí.
láti 4 ẹ lọ wo post mi tí mo fi dúpẹ́ fún gbogbo yẹn fún birthday mi. That is the time mo ti jí sára before that time. So àwa tá à níṣẹ́ nísìn àwa ò ní leave báyà. Ẹni tó ń sọ pé òun máa gba leave àti ìwọ tó ló fẹ́ gba leave leave gan ló máa wẹ́ tí ó dà pé ẹ̀ tí mo ti gbogbo àjọ kó sí ẹ fẹ́ tí gbogbo àti bàbá Akintoye síwájú ẹ̀yin á wá padà síbi iṣẹ́ kọ́ ibi iṣẹ́ ni. Nobody is going anywhere. Ẹ jẹ́ kí bàbá ẹ̀ fún wa ní date. A kàn ń sọ fún bàbá pé ẹ má ẹ̀ kó pẹ́. Kéèyàn kan wá sọ fún wa pé òun fẹ́ travel. Wá travel nígbà yẹn. Wàá wábi tó ti máa lọ gba travel. Torí òní lè gba Muritala Muhammed Airport travel. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún yín. Gbogbo ẹni tó bá ní plan ẹ jẹ́ máa strategize plan yín. Torí everywhere will be sure. Báwo ló ṣe fẹ́ dé airport nígbà tá a bá ti block gbogbo títì? Wàá sọ fún wa pé o fẹ́ lọ board plane Koiki ẹ jẹ́ káwa kọjá o. Ọmọ Yorùbá nation lèmi náà ṣe mọ̀ pàjọ́ ń ṣe Yorùbá nation. Ó dà pé gbogbo ọ̀tí mọ̀ ta kó sí. Mo ti sọ abẹ́gbọ́n sọ fún yín pé wọ́n ti sọ Yorùbá nation di eré ipá àti sọ di eré ipá. It has now become a joke, a comedy. Nígbà tí èèyàn lọ fún òun fi gba leave tí wọ́n gba leave fi ṣe program báyìí ṣé èèyàn ń gbàyè níbi iṣẹ́ kí ní kàn ẹ́ pẹ̀lú ibi iṣẹ́ à ń sọ ibi iṣẹ́ tẹ́ ti ń ṣe yẹn náà látijọ́ yìí náà kí ni nǹkan tó jáde ń bẹ̀. Èlò ló ń sọ fún yín ní sálárì. Àwọn tó ń bẹ̀ mí ṣiṣẹ́ èyí tó sí lórí sálárì gan èyí tó sí lórí sálárì ó gbádùn ju púpọ̀ nù yín lọ tẹ́ ń ṣiṣẹ́ ní government office. Èlò ló ń sọ fún yín. The only people that we will give room adẹ̀ máa search mọ́tò wọn kọ́ máa kó weapon torí àti monty Red Cross máa ń ṣe gbogbo yẹn làwa ti mọ̀ rí. Àwọn tó ń lọ hospital àwọn yẹn nìkan ló lè sọ pé àwọn lọ síbi iṣẹ́ emergency. Gbogbo wa láti kó sínú ṣòkòtò kan náà kò sẹ́ni bọ́ọ̀dì tó máa sá gbogbo wa lájọ wà involve. Nígbà tó ti sọ fún ìfẹ́ Yorùbá nation yẹn àtijọ́ wọnú ẹ̀ ni kò sí pé àní níbẹ̀. Ó máa ní èmi náà lára máa ní wọ́n lára ó rò pé kò ní family mi lára nílé ni ká má lọ múra sílẹ̀ dáadáa. Everybody ló máa jẹ breakfast tá a fi gbé jáde tá a máa fi débi tá à ń lọ. À ń sọ̀rọ̀ àfi jáde yẹn kan sọ̀rọ̀ òun tọrọ àyè níbi iṣẹ́ fún rálì ṣe máa gbọ́rọ̀ ṣé ọ̀rọ̀ nìyẹn. Let's come back ká fi yẹn sílẹ̀ torí sometimes you just want to make our head more understand irú àwọn bẹ́ẹ̀ ṣe ń ronú. So àwọn tó ń ṣe Arab Spring àwọn tó ń lé prime minister jáde ṣe àwọn èèyàn níṣẹ́ ìlú tó ṣẹ́tù kọ́kọ́ fọ gbogbo ẹ̀ mọ́ ká tó máa sọ̀rọ̀ bí iṣẹ́ afẹ́fọlẹ̀ Yorùbá mọ́. Ìyẹn mo ṣe sọ fáwọn olóṣèlú pé àwọn ṣẹ́rí gbogbo ẹ̀kọ́ ṣe mi ẹlòmíì nísìn ó kàn ń jókòó báyìí ní tó fẹ́ ṣe lọ́kùn òun nìkan ló ṣì mọ̀ kò tí ẹlòmíì ò disclose tó fi ṣe wọ́n dẹ̀ máa ṣe mẹ́wàá fún yín what they will do. So let's go back. Bàbá Akintoye ṣe sọ fún yín Punch newspaper fẹ́yìn tẹ́ bá ń wò mí lórí Facebook Koikimedia. Nigeria negotiate now. Happy Sunday mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó mo kí ẹ Shakiru mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé. We are now 1 hour 29 minutes. Ọjọ́ yàn kí n pẹ́ àbí. Bẹ́ẹ̀ni, we are in this together. We are all in this together. O rò pé kò wùn mí náà kí èmi náà padà lọ sí London ni. Ó wù mí kí n padà lọ sí London mo ní access láti wọ London èmi ò ṣe tó ṣe máa lọ gba visa. But bí ọ̀nà tí wò fi ní gba visa làwa ń sáré ẹ̀ nísìn. Ọ̀nà pé ìwọ náà máa láǹfààní láti dé London nìyẹn òun la ń sáré ẹ̀ nísìn so that London tó ń sọ fún wa pé orí gbogbo wọn ò pé ó dìgbà tá a bá lọ gba visa ṣáwọn ọmọ tí wọ́n ń gba visa káàkiri àgbáyé pẹ̀lú passport tó ń lò. Kò ní sí any section kankan sẹ́ tó máa ṣiṣẹ́ everywhere must shut down ni gbogbo visa tó fẹ́ gbà kò sí visa kankan tó ní kankan lọ gbà mọ́.
èyí tó bá fẹ́ gbà tètè lọ gbà nísìn torí pé títí tí bá ti block kò sí bó ṣe fẹ́ lọ submit visa ẹ̀ àwọn náà máa shut down gbogbo institution wọn torí wọ́n máa fún wọn lésì pé àwọn ọmọ Yorùbá ti jáde o ó rà pé ẹ̀gbọ́n tí Bishop Adesina sọ lánàá nígbà tó ń sọ̀rọ̀ pé tó bá ń béèrè pé ṣé terrorist ló ń ṣẹlẹ̀ ní wọ́n á ní náà àwọn ọmọ Yorùbá nation Britain adé máa béèrè pé àwọn olóń bèbè ṣé àmú lẹ́tà dọ́dọ̀ yín tí mọ̀ tá à ń bá lọ ẹ rò pé eré ni a sọ fún yín this is not artist face sọ di eré kò ń ṣe eré. Let's go straight back to Bangladesh. According to the report, Sheikh Hasina ó sá lọ ó quit ó padà lọ sí helicopter lọ fi gbé kò lè lọ́wọ́ plane. The country longest serving prime minister farabalẹ̀ kó gbọ́ bíbá ìwọ olóṣèlú ni mò ń bá sọ̀rọ̀ mo kí ẹ Peter Ọládélé mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó tí mo yọ ẹnì kọ́kọ́ sílẹ̀ má bínú. The country longest serving prime minister òun ló ń control sójà òun ló ń control army kí ló dé tó rí wọn control against aráàlú ibẹ̀ yẹn ni mo kàn ń lò ìyẹn mo ṣe ń sọ fún gbogbo àwọn olóṣèlú pé tó ń tẹ̀ ń pera yín tí 1 million people bá yabo government house ó dà mélòó lẹ máa pánú ẹ̀ ṣe máa yin bọ́ǹbù lu gbogbo wa ìwà pa wá ni ẹ̀yìn adẹ ẹ̀ wá rò pé Nàìjíríà yìí sì máa wá continue ó lè continue. The prime minister was airlifted out of Dakar. Wọ́n airlifted pẹ̀lú kò lè dé airport helicopter o mọ̀ pé helicopter sì lè park anywhere èyí tó wà nínú ọgbà ẹ̀ wọ́n dẹ̀ ni wọ́n sọ fún pé 1 hour ló kù tètè wọnú helicopter ìka move ẹ sórí tán àwọn ọmọ tó ń bọ̀ lójú títì tó bá ya oko bíbà kò sẹ́ni tó lè stop wọn and that was exactly what happened. Ẹ lọ wo àwọn videos yẹn nígbà tó ya bo presidential house wọn àti pátá àti bread lọ́wọ́ ọwọ́nú yàrá wèrè ìwọ tó ń sọ pé ìyàwó ẹ Dàpọ̀ Abíọ́dún o àwọn ọmọ ayọ pátá sórí pátá tí àwọn ẹlòmíì ò rí bèbí kan sunkún lórí Twitter ó lóun ò rówó ra pad in the last 1 year tí Tinubu ti wà ní ọ́fíìsì ó lóun máa ń lo aṣọ ní kábíyèsí Elédùmarè òun tó ń pè ní pad táwọn obìnrin máa ń lò tó bá ń ṣe nǹkan oṣù ó ń sunkún mo wo fídíò yẹn báyìí inú mi bàjẹ́ òrówó ra pad sanitary pad ó wá ń lo aṣọ lóṣooṣù ṣé country náà nìyẹn ṣe mọ̀ pé yẹn ẹ̀jẹ̀ ń jáde lára ẹ̀ kò rí tó máa gba ẹ̀jẹ̀ yẹn tó máa absorb ẹ̀ tó máa dispose ẹ̀ for 7 days tó fi ṣe ni 5 days ni ẹni tó bá lóyún nìkan ni kò ń ṣe menstruation ṣé ó gbọ́dọ̀ lọ lóyún nínú Nàìjíríà ta ló máa bá tọ́mọ ẹrù ìpáwà tá à ń ṣe Yorùbá nation nìkan la fi jáde àwọn èèyàn tí kò kan Yorùbá nation gan máa jáde torí ara ń kan ìlú tó ń pè ní ìlú ara ń kan everywhere ó hot transformer ni má fọwọ́ kàn wọ́n kàn ẹlòmíì kan dúró pé kọ́kọ́ gbọ́ ṣégobe wọ́n máa display èyí lẹ́ máa béèrè pé Koiki lọ́nà Badagry yẹn ní tó lọ níbẹ̀ yẹn ibẹ̀ máa hot gan ni èmi gan mọ́ àwọn olówó à ń bẹ̀ wọ́n kàn náà ọmọ Yorùbá náà ni ṣé àwọn yẹn náà ṣe òfin ìpè gbogbo ẹ̀yẹ tẹ́wà ní platform nìkan lè fi jáde mélòó ní nínú platform mélòó ni bẹ́ẹ̀ ni the prayer is may Nigeria not ever happen to you nígbà téèyàn lè ra sanitary pad Nigeria ti happen sí ni if somebody cannot buy sanitary pad Nigeria ti happen sí ni ó ti happen sí wọn náà ṣé oúnjẹ balance diet ẹlòmíì ní sàn lọ́dọ́mọjọ́ tó ti jẹ fruit gbẹ̀yìn fruit mo kàn ń fi Bangladesh fi ṣàpèjúwe fáwọn olóṣèlú pé prime minister kan wà kò ń ṣe ayé gbáhàn eléyìí ṣẹlẹ̀ ní last year
ọ̀rọ̀ last year ni mo sọ fún yín. So tó lè bá wá ṣẹlẹ̀ ní tó ṣẹlẹ̀ rí ta dẹ̀ rí ta ló wá ń sọ fún wa pé kò lè ṣẹlẹ̀ ní nígbà tí wàhálà bá bẹ̀rẹ̀. That's because ẹ̀yin lẹ fẹ́ mú wàhálà wá. We are still saying according to Baba Akintoye òun ló wà nínú iwájú mi 28th of May 2025 negotiate Yoruba nation exit now. Akintoye write Tinubu, but Tinubu ò ní gbọ́ràn because Tinubu ó fẹ́ forge ahead for 2027, and that means we must all prepare for the eventualities of whatever would happen. In tó fẹ́ happen èmi ti ṣàlàyé fún yín, so kò ń ṣe pé mo ṣe ń pọ̀rọ̀ sọ àwọn tó fẹ́ happen ni pé crisis fẹ́ ṣẹlẹ̀, disaster fẹ́ ṣẹlẹ̀, kò dẹ̀ ní sí peace. Kò wá ń ṣe Bangladesh nìkan nírú ẹ̀ ti ṣẹlẹ̀ rí, mo ló ti ṣẹlẹ̀ náà níbi kan tó ń pè ní àwọn Arab Spring. O mọ Arab Spring o gbọ́ rí, wà á gbọ́ díẹ̀ náà nísìn. Let me pull out, and this wọ́n pè bí kan ní history.com. Ibẹ̀ ní Nàìjíríà, ibẹ̀ la máa deposit Nàìjíríà sí lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, lágbára gbogbo àwa tí àníyàn wa da pé kílẹ̀ Yorùbá kó padà síbi tó yẹ kó dùà. Wọ́n fi ń pè ní identity wa, kò ń ṣe torí Fúlàní, torí identity gangan. Tẹ́lẹ̀ tá bá ti mú identity wa, gbogbo ọ̀rọ̀ Fúlàní yẹn. Òkè ní UK nísìn tọ́lọ́pàá bá dẹ dúró nísìn kò ní béèrè pé where are you from? Tó bá ní kílómìn torí àwa kan máa ń wà agitated tó bá bi wá pé where are you from, because àmọ́ tó fi bi wá nìyẹn lórí burúkú ní àwọn ọlọ́pàá ní UK nígbà míì náà, especially tó bá jẹ́ black person. Ètò bá dẹ̀ tó wá wà racist tó bá ní where are you from, wọn náà I'm from here. Ẹ̀gbọ́n mi Peter Ọládélé àwọn lè mọ tí mò ń sọ torí security personnel làwọn. Tó bá bi ẹ́ pé where are you from yẹn o mọ tó fi establish gangan o mọ ṣe sọ fún ẹ. Wọ́n mọ̀ pé o kì í ṣọmọ UK, dúdú nìyẹn, báwo ló ṣe débí báyìí? Even though pé wọ́n mọ̀ pé o ti níwèé, kò ń ṣe ẹni tó níwèé ni mò ń sọ nísìnyí o, ẹni tó níwèé ẹlòmíì wọ́n bí sí UK ní British citizen ní láti ilẹ̀, but wọ́n mọ̀ pé tó fi lè jẹ́ dúdú àwọn ọ̀rẹ́ ò kì í ṣe British. Okay, àwọn ọmọ tèmi nísìnyí wọ́n ní British passport, right? Èmi sọ́fà, èmi bàbá wọn sọ́fà kí èmi tó gbà wí, but àwọn ọmọ mi ti ní British passport. Now tó bá dá ọmọ mi dúró nísìnyí tó bẹ̀rẹ̀ pé where are you from? Kí ló rò pé ó máa sọ? Ọmọ tó bí sí UK tó ti dé Nàìjíríà rẹ̀, and I'm from here, I was born here. Wá wá béèrè pé no, where originally are you from? Níbo gangan ló ti wá? Identity là ń torí ẹ̀já kó, identity la ṣe sọ fún pé Nàìjíríà ẹ̀ ní sóríire gbogbo yín pátápátá. Ó kù díẹ̀ ni mò ń sọ. Àwa wà ní UK, wọ́n dispute identity tiwa ní UK. Ẹ̀yin wọ́n sọ fáwọn nísìnyí pé identity yẹn ká forget ẹ̀. Ẹlòmíà máa nítorí kí ní kàn mí pẹ̀lú Fúlàní tó wà nígbó. Ọ̀rọ̀ Fúlàní kọ́ lèmi jà fún Fúlàní wo. Wà kọ́kọ́ gba identity ẹ̀ padà kó tó máa sọ̀rọ̀ mo kí ẹyẹ mi Fátókè, mo kí ọgbà ìtawà lórí ìjókòó láàyò ẹnì kankan sílẹ̀. Mo kí ẹ̀gànú lóyèdè, mo kí bàbá Ṣíkírù. Happy Sunday. Mọ pain táwa kan ti face pé wọ́n ń béèrè identity wa, wá fi mo ní Britain àwọn ló ní ọgbọ́n arékèrèkè àbí báwo lè ṣe bá sọ, àwọn ló ní. Tó bá ti ń bi ẹ́ pé where are you, èmi òyìnbó mi á bi ẹ́ pé where are you from? Wà ní I'm from here. Ó mọ̀ pé ó lè wà from, báwo ló ṣe fẹ́ wà from here? Dúdú ni yẹn náà, báwo ló ṣe fẹ́ wà from here? Ibì kan ló ti ṣàn wá náà. Má máa sọ fún mi pé bíbá ẹni ya. But ọ̀rọ̀ tó máa ń bí àwa nú ni àwa tá wà ní UK. Bẹ́ẹ̀ ni ọmọ Oòduà máa respond I'm British. Tó bá bí àwọn ọmọ mi nísìn pé where are you from? When I'm British, wọ́n á ní no, you are not British. Òun á dẹ̀ máa wò pé kìlómítà I'm not British. Mo kí Usman. Ẹ ṣé gan ni bàbá mi ọlá ní. Because my son and my children knows that they are born in England. They are born in the UK. British passport ló wà lọ́wọ́ wọn. So kí ló ń bi mí pé where are you from? I'm British. Wọ́n á ní no, you are not British. Wọ́n máa béèrè pókè. Your parents, where are they from? Tí wọ́n bá jẹ́ British, parents tó bí ẹ yẹn, bàbá tó bí àti ìyá tó bí ẹ, níbo làwọn ti wá? Now,
wọ́n ti ń break it down wọ́n fẹ́ pàtàn fún ni tó bá jẹ́ ọmọ tó smart kò tẹ̀ gbọ́dọ̀ dá wọn lóhùn but tó bá yẹ pé tó kọ̀ tó fẹ́ go into engagement ó lè ní my dad is from Nigeria because n tó máa sọ nìyẹn kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation nísìn okay so àwọn tó wà lábroad tó máa ń parọ́ fún yín pé àti gba country yẹn tó bá bi wọ́n pé níbo ló ti wá kó sọ pé àwọn ti wá láti Yorùbá land tó ti gba country tiẹ̀ ibi tí mo ti ń sọ fún wọn pé illusion ni wọ́n ò mọ tó ń sọ gbogbo wọn pátá àwọn tó ń gbé ní UK ni mo ṣe ń sọ wọ́n mọ̀ pé generation kan ló dé bíbà lọ ṣe jigijigi lọ fi bí wọ sí bíbà but àwọn náà ti gbàgbé pé àwọn náà ti wá da generation tàwárú báyìí nísìn the same ìyẹn mo ṣe ń sọ pé ní máa ń tẹnu mọ́ Britain because àwọn dáyé wa rú let me not use that phrase but what distort identity wa what distorted tó bá sọ pé what distorted kan mo ń try láti wo kí ló lè fi yé wa distort wọ́n tọwọ́ bọ̀ lójú wọ́n ti ṣe surgical fún because tó bá jẹ́ pé wọ́n join wa together gbogbo ilé tá à ń jókòó tá à ń sọ nísìnyí yẹn kọ́ la máa sọ wà láìta láìsọmọ́ bí láìláṣílá hùwà ọ̀rọ̀ identity kọ́ la máa sọ náà ọ̀rọ̀ kódà bí terrorist bá tẹ̀ wá nílẹ̀ Yorùbá àwa máa bèèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì wa pé ẹ sún wọn bíbà gbọ́ pé wọ́n ti ń ta drone gbọ́ pé wọ́n ń ta infrared tó yẹ pé tó bá gbé plane lọ sókè báyìí a máa wo tó wà nísàlẹ̀ gbogbo technology yẹn ti wà náà wọ́n ṣe rí gbogbo pé terrorist wà ní Nàìjíríà yẹn ilẹ̀ Yorùbá làbá ni wọ́n wà lóòótọ́ but a máa mọ̀ pé identity wa ni àwa máa wá hold the government wa responsible Britain wọ́n sọ pé mi pé èmi o tí mò ń gbé ní UK o àwọn ọmọ wa máa béèrè pé where are you from ìyẹn mo ṣe ń sọ fún yín pé nígbà tá a bá gbalẹ̀ wa tá a gba country wa tá ti di independent Yorùbá country a máa bẹ ẹni tó bá ń bẹ nílẹ̀ wa pé ọmọ ìlú wo ni wọ́n because àti di country so bóyá ètò ń sápamọ́ nígbà tá a ní kọ́ wá declare ara wọn pé a ti wà ní Yorùbá land o a ti wà ní independent Yorùbá country kólúkálukú wá sí local government yẹ o wá forúkọ sílẹ̀ o a fẹ́ mọ̀ pé Emeka nìyẹn òun gbé lójú Ẹlẹ́gbà adẹ̀fígbàkẹ́ in tó bá mú Britain gba fingerprint mi kò sẹ́nì kankan tó jẹ́ àjòjì tó máa gbé nílẹ̀ wa tá à ní gba fingerprint tó bẹ́ẹ̀ àwọn èèyàn tí ìmọ̀ tó ń bọ̀ ṣe rí a máa eliminate àwọn èèyàn quickly kò ń ṣe eliminate pípa wọn a máa ṣe wá rí àwọn tó bá wá sápamọ́ yẹn wọ́n wà náà ní UK àwọn tó ní ìwé ọmọ àforí pamọ́ báyìí wọ́n wà lamẹ́ríkà ọ̀nà àfúnyín níwèé torí nǹkan kan ló lé gbogbo wa débẹ̀ èyí tó lé wa débẹ̀ yẹn ni pé ìlú òfò ti Britain tó create tí kò jẹ́ ká gbádùn táwọn olóṣèlú wọn sọ fún wa pé tó bẹ́ẹ̀ wàláì ẹ sá eré gidi lẹ máa sá Arab Spring ti sọ fún mi bẹ́ẹ̀ wọ́n máa sáré ṣòkòtò yóò lè balẹ̀ ní lè ṣe pati ní Èkó hòtẹ́ẹ̀lì ẹ gbọ́ mi dáadáa nísìn gbogbo pẹ́ lọ ṣe pati ní weekend lẹ́kọ̀ọ́ hòtẹ́ẹ̀lì ní ráyè dé bẹ́ẹ̀ nítorí everywhere will be shut down ni mo sọ fún yín sẹ́ẹ̀ ẹ̀yẹ́ àpá gbogbo wa tẹ bá tó bẹ́ẹ̀ ẹ̀yẹ́ àpá gbogbo wa pátá gbogbo òkè hòtẹ́ẹ̀lì tẹ́ ti ṣe pati yẹn we will shut it down nobody will do anything in the hotel if not àjò gbogbo ẹ̀ wálẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn ní sóríire we burn it down ní dá fún gbogbo yín ṣèbí ẹ̀ ń lọ sí Èkó hòtẹ́ẹ̀lì lọ ṣe pati ni tẹ́ ẹ bá ní pé ànígbà sanná sí ibi nígbà tí iná tó bá go in flames kẹ́ lọ́ọ́ máa ṣe pati níbẹ̀ bàbá yóò ní sóríire ó kù díẹ̀ ìntàfẹ́ bá rí fà ẹ̀rọ péré ni ó kù díẹ̀ bàbá là ń dúró dè àjò gbogbo ẹ̀ wá lẹ̀ kò sẹ́ni bọ́ọ̀dì tó máa lọ sẹ́ni wẹ̀ ẹni sóríire èyí ń lọ sí Èkó tẹ́ ẹ lọ ń jẹ tọ̀ìtọ̀ ẹ̀ àtọ́ba àtijọ́yè ìyá ń jara àlù à ń sọ fún yín pé kájọ jókòó kájọ yanjú ẹ̀ ó kù díẹ̀ iná la máa sọ sí gbogbo ẹ̀ òun ló yí sì jù láti jó ẹ lọ ra ìgò pamọ́ sílé ní ọmọ tẹwàá lé ra ìgò pamọ́ sílé kó ra petrol kékeré kó fòwú sí mọ́tọ́ọ̀bù ló ń pè wá jù sí ẹnìwẹ̀ ni ó máa laná tó bá máa ju mẹ́ta sí ẹ tó bá wà mẹ́ kó má jáde ó jó mọ́nu bẹ̀ ní ẹni sóríire èèyàn lórí burúkú à ń sọ fún yín pé ká negotiate ẹ sọ fún yín pé ká fuck off
fuck off yẹn lèmi láì ẹ máa sọ fún mi pé ká fuck off ẹ̀yin gan máa fuck off ó kù díẹ̀ ìyẹ̀wò ìyẹn kan àwọn sọ ilé ìyẹn kan sọ pé òun máa lọ síbi iṣẹ́ ìbáwo ló ṣe lé débi iṣẹ́ ọ̀nà owó ló fi gbà débi iṣẹ́ ó kù díẹ̀ ẹ jẹ́ ká yanjú ẹ̀ lọ́mọlúàbí ṣé lọ́mọlúàbí yẹn ló dáa ẹ má jẹ́ kí wèrè gbogbo wa kó jáde sí títì torí wèrè ẹlòmíì èmi gan nílé hold ẹ̀ ara ń kan anybody báyìí transformer ni ẹ lọ́wọ́ àwọn platform àwọn ọmọ ti jáde wọ́n ti ready láti jáde tán ní last month but a gbọ́dọ̀ gbọ́ràn sí bàbá wa lẹ́nu ni bàbá yìí tí wọ́n sọ fún yín pé ẹ jẹ́ àyanjú ọ̀rọ̀ yìí ká negotiate ẹni ká ṣẹ́rí ọ̀rọ̀ tẹ máa ń sọ pé ká fuck off yẹn ẹ̀ẹ́bẹ́ èmi náà dúró pé èmi kan like ẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ tó dáa kí wọ́n máa sọ bá Amẹ́ríkà wọ́n ń lò lójoojúmọ́ fuck off you bombo clap ọ̀dọ̀ táwa máa ń lò lọ́dọ̀ wa nìyẹn tó bá sọ fún ẹ pé bombo clap wà á sáré ó kù díẹ̀ ok èkó tẹ̀yìn gangan lẹ ti ń ṣe pàtí àfẹ́ ẹ nílé débẹ̀ ó kù díẹ̀ mo sọ fún yín eré lẹ máa sá eré ẹ̀ẹ́dẹ̀ nírà ìgbà bọ́dà kankan because bọ́dà ti shut down wọ́n ti shut bọ́dà ẹ̀mọ́ yín lọ́wọ́ let's sit down and resolve this amicably in tó máa ìdíjà bá bẹ̀rẹ̀ anything ló máa ṣẹlẹ̀ Koiki má sọ yẹn pé ló máa ṣẹlẹ̀ ẹ̀ fi yẹn sílẹ̀ Arab Spring everywhere jó wálẹ̀ ni wọ́n rebuild lọ́wọ́ nísìn wọ́n ti padà wọ́n ti reset brain ẹ tó bá wà ń bẹ̀ ní sá wọ́n máa rán létí pé ṣó ti gbọ́ nípa Arab Spring anáwó gbọ́ jẹ́ ń ṣàlàyé tó ṣẹlẹ̀ fún Arab Spring jẹ́ lo glasses mi márùn ojúmọ́ TV àbí laptop mi tó bá lọ sórí history.com ibẹ̀ ni Nàìjíríà máa end sí ibẹ̀ la máa tọ́jú Nàìjíríà pamọ́ sí mo kí ẹ̀jàre Ọláyínká ìbéèrè mẹ́rin mẹ́jọ lọ kọ sí bíbá table of tó bá ní table of content tó bá lọ wo in tí bàbá Akintoye náà gbé jáde tó ní triple DRS mo kí ẹ̀gbọ́n mi happy Sunday fún gbogbo wa tó bá lọ wo table of content number 1 ni pé what is Arab Spring number 2 Jasmine Revolution number 3 why the name Arab Spring number 4 Arab Spring aftermath nígbàtí tí gbogbo ẹ bá lọ róò tó lọ Koiki o ṣé n tó fẹ́ dálẹ̀ nílé bomb bastard ṣé mi mò ń dálẹ̀ Nàìjíríà tó ti wà nù wàhálà tẹ́lẹ̀ ẹ̀yin ò mọ̀ pé wà nù wàhálà ẹni tó bá nẹ́mi ni mo fi dá nǹkan kan lẹ̀ tí máa fún ẹ lépè èpè yẹn máa jẹ́ fún ẹni. Number 5 Muhammad Gaddafi. Number 6 Bashar Assad. Number 7 Arab Spring timeline. Number 8 sources. But èyí tá a kọ́kọ́ fẹ́ mọ̀ ni pé what is Arab Spring? The Arab Spring was a loosely related group of protest. Ọmọ tán pè ní loosely jẹ́ ṣàlàyé fún ẹ torí nígbà tí bàbá ní a máa jáde ní gbogbo ilẹ̀ Yorùbá àwọn kan ní no ẹ jẹ́ ká wà lójú kan ibì kan máa ṣe kinní kan tóyìnbó bá sọ pé Lima Oscar Oscar Sarah Echo Lima Yankee LOOSEL in a way that is not firm or tightly fixed or held together. Tí nǹkan bá ti wà together ok ìwọ tó ń ní àwọn mẹ́ta kan máa wà ní abúlé tó bá ń ṣe rálì ń bẹ yẹn kí ló máa ṣẹlẹ̀ ṣé o mọ̀ pé ó lè jẹ́ pé mẹ́ta yẹn ó wà more important ju kí 200 wà níbì kan lọ. When you are spread out tí gbogbo ẹ̀dẹ̀ ń lọ Yorùbá nation Yorùbá nation Yorùbá nation la fẹ́ Yorùbá nation la fẹ́ o mọ tó máa ṣẹlẹ̀ níbo lọ́tà àwọn ti fẹ́ bẹ̀rẹ̀ ṣé wọ́n ní resources yẹn láti dé gbogbo àwọn mẹ́ta yẹn ó lè dáhùn gan lọ́mọ máa gbádùn because kò sẹ́ni kankan tó máa yọ wọn lẹ́nu ọlọ́pàá ò ní lè dé bẹ́ẹ̀ because kò sí resources fún wọn tó máa fi kó ọlọ́pàá lọ síbẹ̀ a rẹ̀ ti sọ fún àwọn yẹn pé
tí baálé àdúgbò yín bá ti ń ṣe wèrè ẹ lé wèrè pa kẹyọ àdá sí kẹyọ àdá sókè kẹ lé pa ọmọ àlè baálé lòun fi jẹ́ nìyẹn fúlàní nìyẹn àdá lẹ máa fi lé òun àdá ẹ lọ rà àdá sílé torí àwọn wèrè baálẹ̀ kan tó rí wọn ti fagbó tán tẹ̀lé fúlàní tó yẹ pé owó fúlàní ló ń gbà táwọn yẹn bá fi yọ yín lẹ́nu ẹ yọ àdá sí wọn wọn ò lóògùn kankan mọ́ wèrè ní gbogbo wọn ò lóògùn kankan sí lọ́wọ́ any one of them one bastard ni wọn ẹ lé wèrè pa ẹ lé sẹ́yìn odi ẹ̀yàn wá take over palace yẹn ibẹ̀ lẹ́ ti máa dáná ẹ̀wọ̀n kan bá ń ṣe fàájì lọ pé ariwo Yorùbá nation àwọn ìyá wa kan máa bá wa dáná ẹ máa dáná ẹ máa dáná ẹ máa lọ feed àwọn èèyàn níta torí àwọn tó wà ń ta yàn gbọ́dọ̀ wọlé ẹ̀yin lẹ àwọn nǹkan ló máa ẹ tá à ń sọ fún ènìyàn pé checklist yẹn ẹ máa lọ ṣe ẹ̀yin kan lẹ máa dáná ẹ̀yin ìyàwó ẹ máa dáná ẹ máa ro ẹ̀bà ẹ tètè ro ẹ̀bà ẹ má nẹ fẹ́ ṣe ọbẹ̀ kan tó máa jẹ́ tó máa disturb yín púpọ̀ ọbẹ̀ tó máa tètè yá bó jẹ́ ewédú ni chachachachachacha kẹ́kọ̀ọ́ fi atagúngó sí kẹ́kọ̀ọ́ fi crayfish sí kẹ́kọ̀ọ́ lọ súnmọ́ kọ́ jẹ́ kọ́ tó reinforce because à máa jẹun I need the strength àwọn èèyàn rò pé eré padà fẹ́ lọ ṣe ọbẹ̀ gúre kíákíá ìwọ tó bá dẹ̀ lè fa ìgúnfe wá sójú títì wá ṣapa sójú títì a máa jẹun lọ everywhere will be shut down and so ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn pé lọ gbáradì dáadáa ìyẹn kan wá sọ pé òun fi gba leave lọ síbi iṣẹ́ òun gba kí ni ọ̀rọ̀ leave ló wà lẹ́yìn ọmọ tó ń pè ní loosely ni what does loosely mean something that is loose mo try láti wo kí ni mo lè lò oríṣiríṣi nǹkan lè ní tírà pamọ́ torí gbogbo yín ẹ̀ kí ń gbọ́ràn lọ ra àwọn okùn báyìí ó máa ní ìdẹ̀ ní tó dá ni pé o mọ̀ pé ó wà báyìí nísìn tí bá fílẹ̀ báyìí nísìn máa lose ẹ̀ sórí sign okùn ní ilé sìn sórí ètò òlélẹ̀ lọ ra okùn má bínú pé kí ló fi ṣe idiot gbogbo nǹkan làwọn máa sọ fún yín lọ ra okùn pamọ́ lọ ra okùn pamọ́ lọ gbáradì gidi lọ ra okùn pamọ́ okùn dáadáa tó tík dáadáa lọ ra pamọ́ tá a bá ti dé dá area yẹn àìtí dé area yẹn nísìnyí máa ṣàlàyé tó máa lò tó máa lò fún ẹ ẹlòmíì kò ṣe social media láti máa sọ fún yín gbogbo nǹkan ẹ wá sọ di movie ó yá jókòó ó yá máa sọ tó máa ṣẹlẹ̀ ṣé Kúnlé Afọláyan ni mí but as a military personnel tèmi ti wo film dáadáa ẹni tó gbé backpack o gbọ́dọ̀ mọ tó wà ní backpack ẹ survival kit ló ń pè survival kit orin tán máa ń pọ́n fẹ́ǹsì ni wọ́n máa ń lo okùn àwọn okùn kan tík wàá sọ wàá jù lọ sókè bí o fi sáré pọ́n fẹ́ǹsì lọ sókè ṣe building táwọn ọlọ́pàá àwọn ti gbé lọ sókè yẹn ẹ jù kan sọ́yìn aka tó bá ti ha wàá fi sáré gbúdúgbúdú tíyàn bí mẹ́ta bá ti pọ́n sókè tẹ́tí wọnú ọgbà yẹn ẹ̀wọ̀n tó kọ àmà ẹ lọ ṣí gate fún wàá rọ wọlé ó ṣe boy scout rí ni ìyẹn la ṣe ń sọ fún yín checklist yẹn ẹ lọ máa checklist àdúgbò yàtọ̀ sádùúgbò wà àdúgbò tiẹ̀ ló máa wò pé ó náà bá dá ló máa dá níbí bá àwọn parun yìí náà dá la máa fi gbé flag sókè ẹni tí bá bẹ́ẹ̀ tó bá bẹ́ẹ̀ ẹ̀yin lẹ́ máa ládùúgbò yìí à ń fàdá sẹ́gbẹ́ ẹni tó rí ẹ̀sán tán ní Yorùbá nation wà ní títì tó wá ń sọ fún ẹ pé kí ló ń fàdá ṣe kí Fúlàní wọlé kó wá pàwọ́ because that time àmọ́ Fúlàní ti máa wà láàrin wa so ara fàdá sẹ́gbẹ́ wà jókòó síwájú ilé ẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá nation tẹ́ bá ti ní domi àwa lómi bíbá yìí o a ní drink but a lómi a ní bisikíìtì ẹ máa fún àwọn èèyàn ní nǹkan tó máa jẹ survival kit a ní gbẹ̀tugbẹ̀tu tó fi ń nàyàn tó yẹ pé tẹ́ bá ti nà torí ọ̀ pé a lọ kú sílé ẹ̀ sáré fún wọn ìtẹ̀mátọ́lá oríṣiríṣi la máa lò
ẹ máa lóríṣiríṣi bẹ́ ṣe ń lọ náà ni àdẹ́ máa defend ara wa against àwọn ọ̀tá torí ọ̀tá máa pọ̀ àwọn ọ̀tá tó lóṣèlú fẹ́ gbé jáde yẹn ọmọ àlè fúlàní làwọn àwọn ìṣọmọ yorùbá ó lè kọlà sójú tó bá ti àtáàkì yín a máa àtáàkì padà bẹ́ẹ̀ ni torí ẹni tó kọlà ò gbọdọ̀ bá ẹni tó kọlà jà tó dẹ̀ sọ pé yorùbá ni mí àìrọ́ òun fi jà fún olóṣèlú ọmọ àlè ó rò pọ̀rọ̀ agbèrò ságbèrò là ń jà ẹrù bá fi jà fún mọ́tò páàkì ni ṣé mo ṣe àtọmọ mo ṣe ló ń bára wọn jà ọmọ yorùbá ń béèrè fẹ́ tó ẹ̀ farabalẹ̀ kó gbọ́ Arab Spring lẹ́ẹ̀kan sí. The Arab Spring was a loosely related group of protests. That means pé kò wà lójú kan ló ń pè bẹ́ẹ̀ ó wà káàkiri spring up èmi àkọ́ spring up níbẹ̀ yẹn ọlọ́pàá máa ní ha ilé ìta ìtì yanjú ẹ̀ àná ọlọ́pàá máa wà overwhelmed. That is the reason why tí bàbá ṣe ní ká spread out because a gbọ́dọ̀ fi wọ́n sí èyí tó lórí òwò á pé yẹn ẹ̀ ń nà ní nǹkan orí òfin pé ni má bá nà ní nǹkan á lọ kú sílé ẹ̀ torí ọmọ àlè ni òfin gbọ́ràn torí nígbà tá a ti pariwo títí pé àfẹ́ wàhálà àfẹ́ dààmú ẹ má yọ wá lẹ́nu a kó oògùn sára lóòótọ́ wà á fi protect ara wa ni tó bá dẹ̀ sọ pé òfin dánwò á dánwò lára ẹ̀ ẹni tó bá ní kẹ́ dóògùn lára ẹ̀ wò ẹ dánwò lára ẹ̀ nígbà yẹn torí yóò pé ni ìgbà yẹn ló máa wá yọ èyí tó wà nù sórí bàǹtẹ́ yẹn wà á wá yọ jáde wà á nà nìkan wà á tún dá padà ọmọ àlè sórí bó ṣe nà yẹn a máa wọ ọ̀nà tó máa fi délé ẹ̀ tó bá délé ìyàwó àsọ pé Koiki sọ fún ẹ pé fàwọn ọmọ yẹn sílẹ̀ ẹbí tiwa náà lọ ń jà fún ṣáwọn ọmọ mi ṣé wọ́n lọ sí skul ìyàwó ẹ̀ ló máa wá sọ pé bàbá wèrè nìwọ àkútúkù ẹ̀ lọ́rùn torí Koiki ti sọ pé wọ́n náà wọ̀n ní àtàkì ọlọ́pàá kí ni ìwọ lọ àtàkì wọn fún ẹ ti nà nìkan ìyàwó àwọn ní bàbá àwa tọ́jú ìyàwó ẹ̀ nígbà tílẹ̀ Yorùbá bá dé àwọn ọmọ ẹ̀ lọ sí skul torí Fúlàní lòun fi jẹ́ nìyẹn ẹ̀ máa lè idiot all over the place. The Arab Spring was a loosely related group of protests that ultimately result in regime change. In countries such as Tunisia, Arab Spring yẹn ó change ìjọba tó wà ní Tunisia ìjọba bẹ́ẹ̀ sá lọ máa wá àwọn olóṣèlú tiwa pé kí lẹ fira yín pé kò ń ṣe Tunisia nìkan Egypt náà fara gbá Libya náà fara gbá pẹ̀lú pé Libya ò gbádùn ọmọ Yorùbá ń bẹ ní Libya ó dẹ̀ ń kọ́ bọ́ngálò sílé ẹni tó wà nílé ò lè kọ́ bọ́ngálò kò tẹ̀ tí jẹun kánò bọ̀ àti gbé ní Libya náà rọrùn àti gbé nínú Libya tó ń sọ yẹn náà kò rọrùn torí kó tó dé Libya ẹ̀mí àbọ̀ àìmọye tó ti kú dànù sórí omi. But the Arab Spring brought down 3 governments: Libya, Tunisia, and Egypt. Ìyẹn ló ṣe sọ pé ó spring out. Not all the movements, however, could be deemed successful. Bẹ́ẹ̀ni, ibì kan máa ṣe ju ibì kan lọ. Ẹ jẹ́ kọ́kọ́ gbogbo aṣojú kan o, káwà lójú kan o. Ṣẹ́yìn ti di leader. Idiot all over the place. At least, if the end goal was increased democracy and cultural freedom, the end goal of Yoruba nation ni pé hold the country. Simple as that. Anything short of that is a failure. And we are not ready to fail. So what tó rò pé àìtí jáde yes because ìjáde wa ló fẹ́ lead sí country simple as that bó ṣe rí nìyẹn ìta bá ti jáde fún rally that means pé a ti fi gba country nìyẹn so tá a bá dẹ̀ tí wàá jáde a ṣe ń gbáradì náà ni and we cannot say that ìgbáradì kò tí wà enough so a máa lọ gbáradì kò ń ṣe pé àwọn tó wà lókè ní wọ̀ tí ready àwa náà gbogbo aká lọ máa gbáradì. Bẹ́ẹ̀ni tó bá mọ mọ́tò wà
wàá gba mọ́tò tírọ́ọ̀kì wàá fi blọ́ọ̀kì títì wàá blọ́ọ̀kì títì tí tírọ́ọ̀kì bíi 20 bá ti blọ́ọ̀kì gbogbo títì ẹ block everywhere intan sọ nìyẹn rálẹ̀ ò ń ṣe à ń lọ ṣeré pa block everywhere gbogbo àwọn Dangote ẹ lé dírẹ́bà dànù ẹ gba mọ́tò lọ́wọ́ ẹ blọ́ọ̀kì títì ẹ bá ti blọ́ọ̀kì lè báyìí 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 gbogbo exit point mọ́tò tó bá fi wá kọjá ṣé ambulance ni ṣé ẹ kó bọ̀ síbẹ̀ ṣé ẹ ń ṣe Fúlàní à ń lọ UCH ní ọ̀dà ẹ̀fún lọ́nà àkọjá lọ olúkálùkù wa mú àdúgbò ẹ̀ mú dání ìtàn pè ní rálì tá a fi lọ ṣe nìyẹn o rò pé rálì àkàngan jáde àlọ́jọ́ ni no shut down ìyẹn wọ́n yìí kí wọ́n sọ fún ìyẹn kan wọ́n sọ fún òun fi lọ síbi iṣẹ́ ọ̀nà olófin gbàdé ibi iṣẹ́ kọ́ kòkòrò òkò ni kòkòrò òkò ló máa rí ibi iṣẹ́ nìkan kọ́ ló máa rí. In fact, for many countries enveloped by the revolt of the Arab Spring, the period since has been hallmarked by increased instability and oppression. Yes, ìyẹn máa ṣẹlẹ̀. When there is chaos, it will take time to deal off the problem. Kò nítorí pé gbogbo àwa tá à ń ṣe Yorùbá nation àtàwọn tó náà wọ̀n fẹ́, when the tension goes down, everybody will now start following and listening to the government of the day. Tọ́ba ní gbogbo àdátẹ́ kó síta yẹn ẹ bá wa kó wọlé ìlú tí rọrùn báyìí àwa kó àdá tiẹ̀ náà. Ní UK èmi gbé níbẹ̀ dáadáa àwọn tó ní ìbọn wọ́n ní kó wá àwọn tó ní àdá àwọn tó ní disc wọ́n ní kó dá padà wá wọ́n ń pè ní orúkọ tó máa ń pè mo lè google ẹ̀ there is a kind of name and a return àwọn ọ̀bẹ tó wà lọ́wọ́ ẹ̀ ó ní orúkọ kan tó máa ń pè return your weapon dem ń bọ̀ ẹ̀ fi bẹ́ẹ̀ weapon UK. In the UK, return your weapon refers to the process of surrendering illegal or unwanted weapon to the police. Typically through weapon amnesty or designated. Àwọn ògbómìí wà, a máa wá kó àwọn táǹkì ńláńlá gbogbo àwọn àdá tá ti lò yẹn bí a fún 6 months. Wọ́n máa ní ó yẹ lọ fàdá yẹn síbẹ̀ tí ó rà fẹ́ kó máa fi ṣèyàn léṣe. Àti níjọba tó wà torí ẹ̀ pé ìjọba tó yẹ pé tó bá pọ̀ ọlọ́pàá yín ó ti débẹ̀ 10 minutes òṣìṣẹ́ ọlọ́pàá tó máa pè tó máa sọ pé òun ò lè epo nínú mọ́tò. And this is the UK government's website. Dangerous weapons to be taken off the street. More dangerous weapons will be removed from our street through a new government surrender scheme in partnership with the coalition of tackle knife crime. So wọ́n tó bá ní bí nǹkan tó jẹ́ ní tí kò jẹ́ kó wà lọ́wọ́ ẹ̀ bí aráàlú ànídà padà. But for now, gbogbo nǹkan ló máa ní lọ́wọ́ o. Mo ti fokùn wọ́n igi àdá torí àníbọn. But àwọn nǹkan bá ńlá wa yẹn ẹ gbọ́dọ̀ jẹ́ kí yẹn kó pọ̀ dáadáa. May 25, 2025, May 21 rather. Throughout July, knife crime activists and members of the government coalition, Farron Paul, will drive across London, the West Midlands, Great Manchester in a purpose-built and fully secure van, encouraging young people to hand over dangerous and illegal weapons. Ìlú tí kò sí ogun nísìnyí yẹn ló ń sọ fún yín pé weapon wà ní UK. Ọlọ́mọ ẹ̀kọ́ fi ọ̀bẹ gbọ́n àwọn ọmọ wa pa. Iṣẹ́ táwọn ń ṣe ní UK àmọ́ àǹjọ̀nú tó máa ń jáde ní UK àǹjọ̀nú burúkú wà níbẹ̀. Tó bá ráwọn èèyàn tó ń gbá àwọn pásítọ̀ yẹn àwọn ìmáàmù àwọn babaláwo yẹn àwọn èèyàn fẹ́ fi protect ara wọn ní London ní UK because it's a country that has its own wàhálà òun ló ń gbọ́ nísìnyí pé weapon wọ́n máa wonder pé bó lọ́ ti rí weapon yẹn. Don't let anybody fool you. You have to prepare yourself.
and Nigeria is currently at war. Máyì káwọn tó wà diaspora sọ fún ẹ pé èyí tí bọ̀bọ̀ yẹn sọ kò make sense o. Báwọn náà ṣe wà Amẹ́ríkà wọ́n ń gbé ìbọn káàkiri ni o. Gbogbo wọn ló ní license. Azeez gbadé ṣeré tẹ máa ń gbọ́ tó pè easy dollar ó ti lọ́ọ̀kì ìbọn tiẹ̀ pamọ́ sínú ilé ó ti fi wọ̀n mí rí. Ọ̀rẹ́ mi kan yẹn ó ti bá kùkùté lọ òní dárúkọ ẹ̀ Texas ló wà ó ti pè mí lórí fídíò kọ̀ pé dáadáa bá àtẹ̀mí bíbá mi pé sí o wọ́n máa ń tì pàtó náà ọmọ kékeré nínú ilé. Báyìí kẹ́ni kankan fún rẹ pé Koiki ní kó lọ rà dápamọ́ àwọn ìbọn làwọn nílẹ̀ Amẹ́ríkà o ìbọn lọ́ní o lọ rà dápamọ́ sílé bíi mẹ́ta máa fi síbi táwọn ọmọ kékeré máa ti lọ fọwọ́ tó máa gé wọn lọ́wọ́ rápamọ́ kó fi nǹkan kó fi wé kó fi síbi tọ́wọ́ ẹ̀ máa ti lè tètè mú jáde nígbà tó bá máa ní ìdẹ̀. torí báwọn kan ṣe ń wò mí báyìí ní sánmọ́ máa pè yín àwọn diaspora kan bàbá wèrè ni wọ́n gbádùn wọ́n ti pẹ́ lamẹ́ríkà pẹ́ ní UK pẹ́ ní Canada ayé tí wọ́n ní pé KPC kò ṣiṣẹ́ wọ́n dẹ̀ mọ̀ pé APC ò níbi kankan tó ń lọ 419 ní gbogbo wọn ọ̀pọ̀ ní abroad àwọn èèyàn gidi tó ń ṣe Yorùbá nation a máa sọ fún yín pé ẹ lọ múra sílẹ̀ dáadáa ẹ padà sí ìdílé yín má máa jẹ́ kẹ́nìkan kan sọ fún yín pé àwọn tẹ́pọ̀ sí kankan bọ̀kìdì irọ́ ni ó lọ bo ògún kó bo èṣù kó borí ẹ lọ ra ẹja àárọ̀ kó gbé sórí ẹ kó ṣí rẹ sí wòwò kó bẹ Ọlọ́run pé bá ṣe ń jáde lọ yìí àṣìta àbọ̀ ní bà mí àwọn ọ̀tá wa ni kó bà ayẹkẹ́ni kankan fúnlẹ̀ o ilé ayé ilé ogun gidi ni ayẹkẹ́ni kankan sọ fún ẹ pé o mọ ẹtọ́lú kárí pé ń ṣe o especially àwọn tó wà lábúrọ̀dì yẹn kò sínwé pọ̀ ní gbogbo wọn àwọn tó gbádùn lájọ́ ń ṣe Yorùbá nation àwọn tó gbádùn ló pọ̀ nínú wọn wọ́n wò mí báyìí nísìn mo rí wọn tó lọ wo football lánàá wọ́n ṣe flag Nàìjíríà òfò Nàìjíríà àti Jamaica ìlú méjèèjì Britain ti bà ayé wọn jẹ́ àti Jamaica àti Nàìjíríà ayé àwọn méjèèjì Britain ti bàjẹ́ but àwa táwa labroad àwa ń gbádùn orí gbogbo bó ṣe ń dán òyàtọ̀ bọ́dì tèmi gan nínú Áfíríkà torí mi ń gbádùn ni tí wọn náà bá ń jẹun gidi tó ń gbádùn oúnjẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́sẹ̀ inú ilé lánàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìkọ́kọrẹ́ àti ẹ̀wà àdàlú ìyẹn ni máa jẹ láàárọ̀ yìí nísìn tí bá ti parí program nísìn máa lọ wọ́n ọmọ ìwà àdàlú máa fi gàrí mú bó ṣe jẹ́ kí ìwọ náà máa gbádùn ni o ní láti ṣe máa tọrọ owó lọ́wọ́ èèyàn kankan labroad káyé ẹ̀ tó dáa so don't be deceived by the diaspora tó ń sọ fún ẹ pé APC kan 2027 ó lẹ ṣeré tó wà nílé àwọn èèyàn náà máa gbòṣórí tó wà ní diaspora gangan yẹn tó bá ń sọ fún ẹ pé 2027 election máa ṣépè fún ìran ẹ pé ìkànnì yẹn máa bọ́ nílé náà gbogbo àwọn tó pariwo tó campaign fún Tinubu ní London nísìn ní United Kingdom ẹ bèrè pé bó lọ́wọ́ wọ́n wálé ọ̀rẹ́ mi Balógun Èkó tó campaign fún Tinubu UK ló ṣì ń gbé kò ṣe má fara bọ̀ ṣe ọ̀bẹ́ òun ti join APC kò ṣe relocate wa kọ́ fún nílé lẹ́kọ̀ọ́ ṣèbí mo rí tó wá sẹ́kọ̀ọ́ láìpẹ́ bí a ní last year then àbí 2 years ago after Tinubu wọlé ṣèbí òun ti dọ̀rẹ́ wọn nísìn ikú kankan lè pa náà irú èmi ni mo lè lọ sílé anyhow because irú àwa ló ń wá làwa ṣe wà ní exile kò lè gbé lẹ́kọ̀ọ́ Èkó tó ń jà fún gan kò lè gbé lẹ́kọ̀ọ́ UK ló ti ń fáyà wọn o mọ why because even though ó ń ṣe ti Tinubu àti Sanwó-Olú lọ́wọ́lọ́wọ́ nísìn his life is still a threat because àwọn kan wà nínú Lagos yẹn in tó ń sọ yẹn kò tẹ́ wọn lọ́rùn because he attacks them all the time ọ̀rẹ́ mi dáadáa ni mo ní sọ bí tí a ti mọ́ra fún yín I've known him for more than 15 years oṣooṣọ́rọ̀ 20 years láti mọ́ra bọ́ ibi tá ti mọ́ra yẹn màá fìyẹn sílẹ̀ so gbogbo wọn táwọn máa sọ fún yín pé Tinubu ní vision kankan Tinubu ò ní vision fún anybody ìrọ́dún pa ọmọ àlè Yorùbá ni let's go back to the Arab Spring one more time. Given the significant impact of the Arab Spring throughout the Northern Africa and the Middle East, it is easy to forget the series of large-scale political and social movements arguably began
with a single act of defiance. Jẹ́ fún ẹni meaning defiance yẹn. Single, òtúmọ̀ tó ń pè ní single. Bó o tẹ ẹ̀ mọ̀ ṣáà mọ̀ pé ọkùnrin tó bá wà single kò tí ì marry nìyẹn. Tó bá ní double, ó ti marry nìyẹn, ó ti gbéyàwó kan sílé, àbótí lọ́mọ kan tó wá. Tókùnrin bá ti ń tóbi lára, tó ti ń yọ̀kẹ̀lẹ̀, ó ti lọ́mọ kan tó ń tọ́jú ẹ̀ ní o. Àbótí ní ìyá kan tó ń rán fún ní tọ̀ìtọ̀ì. Bó tó bá single, kò sí tó ò lè jẹ. Bó tó bá ti marry, ìyàwó àní baálé mi hà. Ẹ jẹ́ sọ́bẹ̀ ọbẹ̀ aláta tó ta fún yín dáadáa kẹjẹ. Bó tó bá single, kò ní kíá. Tó bá single, ó lè má wálé lóru. Bó tó bá ti marry, ìyàwó á máa bèrè pé kí lẹ wá ń ṣe níta láti tẹ́ wálé baálé mi. Because ó ti ní responsibility kan tó ń check on him. So tó bá ń sọ pé single act of defiance, a fi lọ́wọ́ meaning tó ń pè ní tàbá ní defiance. Kí ni meaning ẹ̀? Disobedience. Bold. Àwa tá a bá bold, a lè ṣe Yorùbá nation tá à ń lọ gbára ní kankan rẹ̀. Lọ́lẹ́pàá. Ẹ̀rọ kó gùn ní gbowó nínú. Ó láyà ni. Àyà mímọ́. Kí ló sọ? Wọn ló jóògùn lọ. Ẹlòmíì gbogbo tó gbé sára nísìn tó bá gbọ́ pàápàá kò tẹ̀ ní rántí pé òun ṣògùn sára, á tún máa sá lọ. Whereas ẹni tó ṣògùn ní ó dà pé ṣé China ni ọmọ ọ̀bọ yẹn fídíò yẹn ó ṣì wà for a very long time. Ó dà pé Tiananmen Square ó dẹ̀ dúró síwájú àwọn kí ló máa ń pa àwọn armor tank ń róòlì bọ̀ bọ̀bá rẹ̀ ọmọ ìkéré ó dẹ̀ lọ dúró síwájú ẹ̀ pé ó yá tẹ̀ pẹ̀mí iná ká tẹ̀ máa wo tó máa ṣẹlẹ̀. Armor tank yẹn wọ́n á wò pé kí ni ilé ìgbé sára armor tank yẹn ò lè mú o lọ́wọ́ fídíò yẹn ṣòro pé yẹn lóògùn ni. The video is there. I think it's Tiananmen Square. Ẹni tó bá rántí kí n sáré Google ẹ̀. Ṣé ẹni tó ṣì ń béèrè pé òun fẹ́ gba day off níbi iṣẹ́ ṣé yẹn láyà láti wá ṣe rálì? Because wọ́n ti lè phantom ìtagbé dání. Most of you cannot phantom it. Iṣẹ́ tẹ máa ṣe tán ní san pension fún yín after 30 years. Wọ́n ò ní san pension fún ẹ. Kò síbi iṣẹ́ tó wà nínú Nàìjíríà nísìn tó ní value kankan fún ẹ ju pé wọ́n ń lù ẹ́ lọ́wọ́lọ́wọ́ wọ́n rí yín lò. Tó bá sick nísìn ṣé wọ́n lè tọ́jú ẹ̀? Àwọn tó jẹ́ time tèmi wà ní Adéníjì Àdèlé kọ́nà fọ́nrán kántì mi. She worked in the First Bank. Throughout of ṣiṣẹ́ ní First Bank, a ní access sí hospital tó ń lò ní Èkó ń bẹ̀yẹn private hospital ni mo ní dárúkọ ẹ̀. The fact that she was working in the First Bank ló ń san gbogbo bíìlì yẹn níjọ́ náà lọ́hùn. Táwa bá kọ̀ ti débẹ̀ kakọ̀ fún wọn lórúkọ wọ́n dẹ̀ treat wa wọ́n ń béèrè owó lọ́wọ́ wa bíìlì ń padà lọ sí ṣe fi pé yẹn ṣì wà nísìn ṣá fáwọn tó tẹ̀ ṣiṣẹ́ ní First Bank. Ṣáwọn tó ń ṣiṣẹ́ ní báǹkì ní access yẹn nísìn béèrè lọ́wọ́ ọ̀rẹ́ tó ń ṣiṣẹ́ ní bank ní GT tó fi parẹ̀ sí Nàìjíríà lọ́rùn lórí cashier olè ló fẹ́ jà ní ó ń wá àkáǹtì ọmọ diaspora tó jẹ́ pé wọ́n ń dá sínú àkáǹtì yẹn tó dẹ̀ mọ̀ pé àkáǹtì yìí ẹni tó ní Amẹ́ríkà ló wà bó ṣe máa wọ́ owó yẹn lòun wá. Tó bá ní banking sector ibẹ̀ ló lè pọ̀ sí jù láyé olè tó wà nínú banking sector òun ló lọ lọ́nkàn yẹn. Wọ́n wò mí báyìí nísìn àwọn criminals àwọn tó fẹ́ Yorùbá nation yẹn wàá kọ́ máa wọ́ndà pé báwo ló ṣe ń gbé lifestyle báyìí ṣé cashier yín náà ló ń ṣe nínú bank kò ṣe cashier mọ́ ó ti di bàbá olè criminal sínú bank
ó ti di jàgùdà òun ló mọ bówó ṣe move láàrin inú bank àwọn tó wá jẹ́ ọ̀gá wọn àwọn lọ́mọ náà àwọn yẹn náà ti di bank owner ó ti mọ̀ wọ́n náà lókè àwọn ọ̀tẹ́dọ́lá tó lé lé mi ó lè ní gbogbo wọn ẹ̀ pọ́ǹpà mo rí DJ Copy láàárọ̀ ẹ̀ ó ń kó ti bible phrase ó dà pé kò tí ì rọkọ 30 years old ó wá ń lo bible phrase Isaiah 54 àṣé nǹkan kan máa dun ọmọ olówó náà ẹ̀ bó ṣe máa rí nìyẹn nǹkan kan máa dun ọmọ olówó bó ṣe tálákà kéré dẹ̀ ti gba sí fúnra wọn ó ti bímọ 3 síta àwọn ọmọ ń lé káàkiri báyìí nísìn dáàdì ẹ̀ tí sanwó skul mi wọ́n máa yọ mí lẹ́nu jàre Nàìjíríà yóò gbádùn òun wọ́kọ nísìn torí pé ilé ayé ò settle down bẹ́ẹ̀ ni níbo ni bẹ́ẹ̀ ti rówó ni mo máa ń béèrè lọ́wọ́ yín níbo ni Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá láti rówó kó wá sọ fún mi bomb bastard all over the place àwọn olè àwọn jàgùdà níbo ni Tony Elémelu tó ní UBA báwo ló ṣe ní èyí tó kú dànù nínú helicopter ò ń ṣàánú ẹ̀ kí ni kàn mí ó kú dànù ní gbogbo ọ̀rẹ́ táwọn fẹ́ para wọn sí property ẹ̀ èyí tó ní ṣe Sky Bank àbí GT àbí Savannah Bank lẹ́kọ̀ọ́ ó kú dànù sí Amẹ́ríkà wọ́n pa wèrè dànù helicopter já wálé àti ìyàwó àtọmọ wọn kú dànù báǹkì yẹn wọn náà ọmọ Yorùbá ló ní wọ́n jagbà lọ́wọ́lọ́wọ́ ni má pity anybody bẹ́ẹ̀ nìkan bá kú Nàìjíríà nísìn ẹ̀rọ láti alókù Ajímọ̀bí ọmọ ẹ̀kú kí lámọ̀ tí bàbá ẹ̀ ti ṣe bí bàbá ẹ̀ ti fi dájọ́ rí má sunkún fẹ́ni kankan Nàìjíríà o because ẹ̀jẹ̀ ti pọ̀ káàkiri ó mọ who is who ó mọ tó ń ṣe especially àwọn tẹ́ ń pè láwọn olóṣèlú yìnyín àtàwọn ọba ẹni tó bá kú nù wọn láti lọ RIP ó dàbọ̀ àkótókù ẹ̀ lọ́rùn kí láǹfààní wọn tó bá wà láyé àwọn kan wà ní síta gbàdúrà pé ká náà mú wọn lọ́jà rí ìwọ náà mọ̀ wọn ní láti ń dárúkọ kí lọ Ọbásanjọ́ ń ṣe láyé kí ni ìwúlò Ọbásanjọ́ fún ìmọ̀ àti ẹni sìn lọ sí fáàmù ẹ̀ nísìn tó pè ní Ọbásanjọ́ fáàmù ṣóhun ló ní irú fáàmù yẹn a máa yábò fáàmù yẹn oúnjẹ pọ̀ níbẹ̀ ẹ yábò fáàmù yẹn ká máa kó gbogbo oúnjẹ jáde ìtò ń bọ̀ máa dà oníbi máa pẹ́ Ọbásanjọ́ fáàmù àbẹ̀ a máa yábò gbogbo àwọn ẹlẹ́dẹ̀ yẹn èmi ò kúkú mọ ẹlẹ́dẹ̀ jẹ ẹni mọ ẹlẹ́dẹ̀ jẹ tẹ bá gbé dàgbà gbàgbàgbà pẹlẹ́dẹ̀ dànù kẹ fọ ẹlẹ́dẹ̀ síta àwọn yẹn a máa jẹun lọ in tó ń bọ̀ tó máa dùn ní kí nípa ìpẹ́lẹ̀ Ọbásanjọ́ fáàmù òun lónìí ni gbogbo wa la ní fáàmù yẹn nísìn Ọbásanjọ́ fáàmù yẹn gbogbo wa la ní a máa yábò bẹ́ẹ̀ ni mo sọ fún yín tí rálì bá bẹ̀rẹ̀ ta ló máa sẹ́ndì oúnjẹ sí nígbà tó Ọbásanjọ́ tó fowó lẹ̀ Yorùbá tó fi jí fáàmù tí òun ló ní fáàmù yẹn ṣèbí fáàmù tó ní kó lọ lò fún Nàìjíríà tó sọ di tiẹ̀ tó sọ di Ọbásanjọ́ fáàmù àwọn olè kí ló ṣe láyé tó bá kú dànù àwọn bastard mo sọ fún yín ẹ sáré ó kò díẹ̀ ó ti mọ̀ pọ̀ lọ mọbi tó wà má bí mi pé Ọbásanjọ́ á yá bọ̀bẹ̀ gbogbo àgbàdo tó bá wà bẹ́ẹ̀ fún àgbàdo síta káwọn èèyàn máa jẹun lọ wọn ní sóríire gbogbo wọn àwọn stockpile oúnjẹ sílé èmi ò mọ̀ bí ẹ lóòótọ́ ni wọ́n ní plane máa ń land síbẹ̀ tó ń gbé oúnjẹ jáde I don't know how true that is òun ti gbọ́n yẹn ti pẹ́ kò ń ṣọ̀rọ̀ kàtẹ́ tó bẹ̀rẹ̀ movement cargo plane ó máa ń land síbẹ̀ ṣèbí àrí airstrip ní Kogi wàá rò pé desert débẹ̀ yẹn pé bí igbó wọ́n wá create ibi tí plane land sí nìkan àmọ́ tó ń kó níbẹ̀ ní Kogi state ṣèbí gbogbo ilẹ̀ rí fídíò yẹn wọ́n gbádùn wọ́n ṣe yọ̀tọ̀ lóríṣiríṣi kan lọ à ń sọ fún wọn negotiate now so defiance a máa kúrò níbẹ̀ ìtàn pè ní defiance òun ni wàá wà bold o máa disobey gbogbo tó ń pè Nàìjíríà tá a bá ti jáde fún rally o anything tó bá ti jọ́rọ̀ Nàìjíríà jọ́ tá a bá ti jáde fún rally you are not going to listen to it anymore for now o sì lè máa listen sí o ọlọ́pàá bá mú ẹ tó bá pè wá àbí ìlọ ọlọ́pàá kí ló ṣe ṣó jalè ni kò jalè ẹ fi sílẹ̀ ẹ wọṣọ Yorùbá nation tó bá dẹ̀ fi sílẹ̀ ẹ ìtàbá lè ṣe àṣẹ fún má jalè má fi Yorùbá nation lọ jalè àní kò jalè má lọ wọnú ṣọ́ọ̀pù ní ṣọ́ọ̀pù wa ní òṣè Yorùbá nation òun lè nìyẹn má jalè àfi Yorùbá nation jalè Ọbásanjọ́ fàmì yẹn kò ń ṣọ̀rọ̀ olè a máa wọ bẹ́ẹ̀ a máa yàbò bẹ́ẹ̀
oúnjẹ pọ̀ níbẹ̀ wọ́n lè kó gbogbo oúnjẹ yẹn jáde nísìnyí bó wọn kọ́ ló máa kó jáde wọ́n lè kó jáde ẹ̀yin bá dẹ̀ ti ní movement truck jáde nínú Ọbásanjọ́ farm ẹ tẹ́lẹ̀ truck yẹn kẹ́ mọ ibi tó ń kó wọn lọ ẹ lọ mọ gbogbo ibi tí wọ́n kó oúnjẹ sí nísìnyí gbogbo ṣé tẹ́ ká máa ṣe nísìnyí nìyẹn wọ́n ti stockpile oúnjẹ káàkiri tó fi pín fún 2026 olórí burúkú làwọn olóṣèlú they are bomb bastard wọ́n ti tọ́jú gbogbo oúnjẹ pamọ́ ẹ lọ mọ gbogbo silos pátá tó ń bẹ nílẹ̀ Yorùbá kẹ́ mark it down ẹ mark it down pé bíbá indomie lẹ kó síbẹ̀ pálípálípálí tẹ́fẹ́ pín fún election àwa máa pín nígbà tí rally bá dé ẹ fọ́n síta fáwọn èèyàn wọn máa jẹun lọ ìwà jókòó náà mọ tó máa ṣe nísìn òun kánjú pé rally ò tí ì dé bí i time tó ṣe lọ máa ṣe checklist ẹ máa monitor àwọn truck táwọn gọ́ọ̀mẹ̀ntì ń gbé tó ń gbé ká ìmí wọn kó àwọn náà ti gbọ́n ẹ̀yin lẹ máa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé trọ́ọ̀kì tó ń lọ yìí kí ló wà ń bẹ̀ oúnjẹ tó ẹ̀kọ́ pín fún yín òun ló ń tọ́jú pamọ́ fún 2027 ìmí máa bu ó bẹ́tà ká jẹ́ nísìn gbogbo ilẹ̀ rígbà tí wọ́n jáde fún nígbà COVID oúnjẹ yìí ti bú o kí lẹ wá tọ́jú oúnjẹ so now wọ́n tún stockpile oúnjẹ tó máa há àwọn olè wọ́n ti stockpile wọ́n wò mí báyìí àwọn olóṣèlú yẹn èmi ti mọ tí yóò látànà nísìn ó wà nù yàrá ẹ̀ ló tẹ̀ báyìí nísìn bí a nígbà tí ráàrí bá dé inú yàrá ẹ̀ la máa ka mọ́ àwọn sunú air condition ẹlòmíì ò tẹ̀ mọ́ air condition ṣe rí lára báwo air condition ṣe máa rí lára gbogbo mọ́tò tẹ̀ ń wọ̀ pátá látòkè délẹ̀ ẹ lè mọ impact pé heat yẹn kò dáa lọ sí Dubai wọn bí taxi driver náà dá ó wá wọnú taxi ẹ̀ ó wá lórí wọn pé nínú 32 degree ó wá ṣí window sílẹ̀ pé kò sí air condition níbẹ̀ train lásán ní Dubai ó ní air condition ṣáwa la máa jẹ́ country tó gbóná ni títa bá gbóná inú ilé gbọ́dọ̀ máa tutù mọ́ ẹ lára wà tán air condition bó wà wá ní ẹlòmíì nísìn ọlọ́run ọjọ́ tún sí ní fan nínú ilé ẹ̀ ti ṣiṣẹ́ kò lè tán nígbà tó ní ná idiot country bomb bastard. So defiance, as we say, tẹ́tí rẹ̀ mí gan-an ní láti lọ díẹ̀ bí adé tún padà wá. Mo kàn máa pẹ́ báyìí, kọ́kọ́rọ́ ṣe briefly ni mo ṣe wá jáde tẹ́lẹ̀. What does defiance stand for? Tó bá ní defiance. Argumentative and defiant behavior including refusing obey rules. Tá bá ti jáde fún rally àgbọ̀ kankan tó ń jẹ́ ọ̀rọ̀ Nàìjíríà mọ́ ayé Nàìjíríà ti tán from that day henceforth kò sí bó bá wù gọ́vùnà kó lọ sórí rédíò ayé ẹ̀ ti tán àwọn ọ̀gbọ́n kan tó ń sọ mọ́sẹ̀ a ti sọ fún ike negotiate ẹ̀ down in tán pè ní defiance nìyẹn you would have to disobey the rules. Continually challenging authority. I'm continuously challenging them until we have Yoruba nation. Ìyẹn ni bàbá ṣe sọ pé tẹ́ bá ti jáde àwọlé. Mine is to prepare your mind. Jọ ẹlòmíì ọmọ ta fi jáde fún. Fúlàní pa kí ní kàn mí pẹ̀lú pé Fúlàní pa yín. Ìtẹ́ kí gbogbo wa máa prepare yín fún ní gbogbo media ká máa prepare yín fún kan báyìí. Survivor kits. Ọ ti pa wá lórí ọmọ máa pààyàn náà lójoojúmọ́ ni ọ̀rọ̀ Nàìjíríà pé wọ́n ní pààyàn níjọ́ kan yẹn fìyẹn sílẹ̀ ìlú pààyàn ìlú tó ń gbẹ̀ ẹ̀jẹ̀ ni wọ́n máa pààyàn títí táyé máa fi táyé ayé òde ní parẹ́ bẹ́ẹ̀ ni alalẹ́ lọ́ máa ń gbé àwọn truck oúnjẹ ẹ̀yin náà máa fi mú sílẹ̀ àwọn dírẹ́bà tó ń wa truck ẹ máa bè lọ́wọ́ wọn pé truck yẹn kí ló wà nú ẹ̀ ọ̀gá wo ní sọ fún yín tó wà nínú ẹ̀rọ ẹ̀hàn fún àwọn bàbá àgbàlagbà yẹn àwọn tí òmùgọ̀ ni wọ́n lọ́ba ti fún wọn ní pennies chicken change àwọn kan ló offload oúnjẹ yẹn ẹ gbọ́dọ̀ mọ̀ ní state yín ní local government gbogbo ibi tó ń jẹ pamọ́ sí ẹ gbọ́dọ̀ mọ̀ nísìn ká tó jáde fún rally because it could be your survivor kit Koiki ló ń jẹ o ṣé gbogbo ká lọ máa tọ́jú oúnjẹ pamọ́ yìí o oúnjẹ dẹ̀ sùn ẹlòmíì nísìn ẹgbẹ́ ilé ẹ̀ báyìí lọ́kọ́ gbogbo oúnjẹ sí báyìí kò dẹ̀ mọ̀ ó kàn ń sun oúnjẹ
torí pé kò wà observant ẹ wà vigilant. Èmi nísìn I am very vigilant of my surroundings even while I was in the UK. O gbọ́dọ̀ mọ surroundings ẹ. Kí ló dé tí lè tí tó jẹ́ pé èèyàn kì í wọbẹ̀ lálẹ́ àárọ̀ ló máa ń wọbẹ̀, kí ló dé tó kì í wọbẹ̀ lọ́sàn-án òru ló máa ń wọbẹ̀? Ẹ gbọ́dọ̀ wà vigilant. Ẹ máa fimú fílẹ̀, ẹ súnmọ́ àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ bá lè gbé ọyàn sí wọn lẹ́nu, ẹ gbé yàn sí lẹ́nu kó kẹ́ fi gbọ́rọ̀ lọ́nu ẹ̀ jáde. Torí wèrè lọkùnrin, tá a bá ti rí ọyàn, má bínú ìyá wa, orí wa ti dàrú. A gbé ọyàn sí lẹ́nu, a gbọ́rọ̀ fún ẹ pé nínú barracks yẹn weapon 6 ló wà ń bẹ̀ o. Barracks mi empty, ṣìngbá kò sí kankan níbẹ̀. A kàn ń gbọ́ military barracks, empty barrel, kò sí kankan níbẹ̀. Wàá wá gbé amọ̀ tanki tí kò ní amọ̀ tanki mi tó gbé sí Ìkẹjà yẹn kò sí kankan níbẹ̀, empty barrel ní olùṣí ni wọ́n ti ta gbogbo ẹ̀. Ìbá gbọ́nà mo sọ fún yín pé wọ́n sọ pé sójà ti ta weapon. Ẹ̀yin lẹ́kàn rò pé ọlọ́pàá tó gbé bọ̀dádì yẹn kò sí, ẹlòmíì wọ́n ka búlẹ̀tì sí lọ́wọ́ ni 6 ni, tó bá yìn kan gbàgà pé kẹfì sá lọ ni. Ẹ wá dúró, ó tún yìn mí, ẹ máa kà á, ẹ máa smart ni, ó di méjì, òun náà máa ní pé wọ́n sá lọ. Á tún yìn kẹta, ìkẹrin yẹn máa point ẹ̀ sí yín. Ẹni tó bá dira dáadáa ẹja wálẹ̀, tó bá máa fi di kẹfà ẹ gbàgbọ́n ọwọ́ ẹ̀, ẹ wá nà lóògùn, ẹ nà ní oògùn gidi, kò ní oògùn tẹ́ máa nà yẹn ilé ni kó lọ kú sí, torí bomb bastard ọmọ Fúlàní yẹn. You think it's a joke? Ẹ fi bàbá Akintoye lè máa ṣàlàyé gbogbo eléyìí, platform tó lè ṣàlàyé fún yín lélẹ́yìí, gbogbo àwọn platform tó kù wọ́n bẹ̀rù, gbogbo ẹni mo fi sọ, they are scared. Àwọn náà fi gba country, ọ̀nà olè fẹ́ fi gbà, ẹrù pa àlọ́ jó lọ́wọ́n ni. Má wà defiance. Koiki ọlọ́pàá máa mú ẹ, a ní o máa disobey rules. Tá a bá ti jáde kò sí kankan tó ń jẹ́ rules kankan mọ́, àgbó kankan mọ́. The rules of engagement have changed. Ìyẹn ló ṣe ń pè ní defiance. Spelling is D as in dodo, E as in egg, F ẹja, I India, A apple, N November, C for chalk. Ọmọ chalk táwọn ọmọ school máa ń lò. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń lo chalk? Kò ní dá fún gbogbo èèyàn olóṣèlú yìí. Nígbà tí electronic board ti wà ní sí, ọmọ tó ń pè ní electronic board. Electronic board yẹn ni pé pẹ́ẹ̀nì yẹn tó bá fi kọ̀ọ̀kan, ó ti rọ ní school àwọn ọmọ mi. Àgbà tí èmi náà kàwé kékeré náà láka ọ. Tó bá ti fi kọ̀ọ̀kan báyìí, a tún tẹ̀ kọ̀ọ̀kan, a pa gbogbo ẹ̀rẹ̀. Wọ́n ṣì ń lo chalk, blackboard táwa lò nígbà tí èmi wà ní Abẹ́òkúta grammar school. You no go better for anybody. Èmi sọ fáwọn students association mi láti 4 years ago lèmi ti fuck off kúrò ní WhatsApp group fún àwọn olùṣí. Ẹ máa kí n lo language yẹn kí fún wọn lẹ́bẹ̀ẹ́. Àwọn idiot. Mo sọ fún wọn nígbà yẹn, gbogbo wọn nísìnyí, ẹlòmíì inú wọn kò rón jẹjẹ báyìí nísìnyí. Ẹlòmíì inú wọn kò rón jẹjẹ. Ẹlòmíì wọn gbára wọn gidi. Gẹ́ẹ̀ kan ṣe ìgbẹ́jọ́ kan mọ̀ tẹ́ ti gbàgbé kan nígbà mi máa ń send message sí wọn, máa ń send audio mi sí wọn. Àyẹn wá ní Mr. Koiki, oní Koiki, ó ní ṣé mo mọ̀ pé kéèsì yẹn wọ̀ tí yanjú ẹ̀, mo ní kéèsì wo. Ìkan náà àwọn colleagues wa tó gbá gẹ́ ọ̀yàn gbọ́wó lọ́wọ́ ẹ̀. Mo mọ̀ bí ó tún jẹ́ lóbò, torí ọkùnrin wèrè ni wá. We are bomb bastard. Tó bá gbowó lọ́wọ́ obìnrin, wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní London náà. Àwọn ìyá oníyà tó ń tán ra mánéjà yí ara wọn, wọ́n á gbowó lọ́wọ́ wọn, á tún jẹ wọ́n nísàlẹ̀. Ó wá ní kò tí ìdáwó padà. Mo mọ̀ nípa kéèsì yẹn ti pẹ́ díẹ̀, but torí mi ò sí ní gúrùpù mi ti fọ́kọ̀ kúrò ní gúrùpù. Nígbà tó ní tèmi sọ ẹ̀rọ Nàìjíríà máa bírèkì Nàìjíríà, àwọn ọmọ Yorùbá nìyàn, wọ́n dẹ̀ fi máa gbowó lọ́wọ́ èmi. Ẹ̀yin lẹ́ ń dáwó síbẹ̀, ẹ máa dáwó sí school association, wọ́n máa ṣe blackboard, wọ́n máa ṣe toilet. Ṣé bẹ́ẹ̀ ṣe kọ́ ṣe ń ṣe London nìyẹn l'Amẹ́ríkà? Ṣèbówó pé kẹ́kọ̀ọ́ ṣe fàájì nìkan lẹ máa ń dá l'Amẹ́ríkà, èyí tẹ lọ sí yunifásitì, jẹ́ máa ń dáwó pé kọ́ ṣe blackboard, kọ́ ṣe toilet, ìlú òfò. Ìgbà tó yé wa tẹ́lẹ̀ là ń ṣe gbogbo yẹn. Èmi náà ti da bẹ́ẹ̀ rí owó ọmọgọ̀. A fi ṣe blackboard, a máa tún toilet kan ní school. Toilet tẹ́kọ́ tí omi ò ní rọ́ọ̀nì níbẹ̀. Ó máa padà dilapidated ni. Wọ́n á béèrè pé kí ló ṣẹlẹ̀? Tọ́ ìtí bọ̀bọ́ yàn tí fún ẹ lówó ẹ̀ padà. Mo ní ṣo sọ fún president tànà.
ó ní ẹ kò yan òṣìn kankan sí mo ní president tó wà ń bẹ̀ ní sí nǹkan ẹ̀rọ náà sọ fún oníbọ̀bọ̀ yẹn náà máa dáwó padà ọlọ́ àṣùwàní wàláì nígbà tó máa tó di few seconds lọ́mọ yẹn tó send message kí n bá òun wá nǹkankan àwọn tàjọ lọ sí school nìyẹn nígbà tí màá kọ́kọ́ rí àwọn tàjọ lọ sí school gbàrà tí mo wá lé ní 2015 mo máa ń bẹ̀rẹ̀ pé ṣọ́ sick ni báwo lè ṣe wọ́n á wò pàpàpà báyìí wọ́n náà wọ́n sick so báwo lè gbogbo ń ṣe wọ́n á wò bẹ́ẹ̀ tó sick and that was 2015 kàmáì ti wà sọ nísìn tí Tinubu fún ẹkùn anybody pa báyìí owó yẹn àti rí owó báyìí nísìn anybody báyìí nísìn ready láti stab ẹ for 1,000 naira bàbá ní lọ stab ẹ gbogbo 1,000 naira adé lọ stab ẹ situation tó wà nílẹ̀ Yorùbá nísìn nìyẹn so ìwọ diaspora tó ń sọ pé kò pọ́n ẹ́ àwọn tó fi sílẹ̀ sílé Tinubu ti fìyà jẹ wọ́n àwọn ló máa ṣe jàǹbá fún yín àwọn ló máa sọ pé torí woman yẹn alájà ni ó ṣẹ̀dé mi òun lẹ̀dí kan ló ń dágbélé o àbí ká lọ yẹ̀ wò ọlọ́run máa mú wa many things are happening in Yoruba land because the devil mind ẹni tó jókòó tó rí nǹkan kan tó fẹ́ ṣe devil mind ni oríṣiríṣi ló máa wá sí forward iwájú ẹ̀ ṣe ń lọ́bẹ̀ ṣe má lọ ẹ̀ǹtẹ́ṣù bá dẹ̀ lónú wọn aya ó lọ nìyẹn àwo lọ nìyẹn ẹlòmíín tó fi lọ ṣe yẹn kò fi ṣe the situation of the country right now is terrible extremely terrible báwo lẹ ṣe máa fún yàn ní 5,000 naira tó máa kí bí ẹ̀mẹ́ta ẹṣẹ́ àwọn àná àwọn diaspora like nǹkan mẹ́rin àbí wọ́n ti fún wọn 5,000 naira kọ́ wọn máa kí wa léraléra tó bá yẹ pẹ̀lú tó ń ṣiṣẹ́ tẹ́nìyàn rí 5,000 ní every hour tó jẹ́ pé 5,000 ló ń sọ fún per hour tí ó máa bá yín fún 5,000 naira ìyẹn la ṣe ń sọ pé a máa wà defiance tàbá ti jáde fún rally àgbọ̀ ṣe gbáìmọ́ we are going to refuse to obey the rules òun ló pè ní defiance ìtọ́ṣe ní Arab Spring nìyẹn let me take it again what is defiance behaviour kí ni behaviour ẹ̀ tó bá wà defiance you will not obey the rules so wọ́n tó ń bẹ̀rù kí ló fẹ́ wá bẹ̀rù fún nígbà tẹ́ gbà ní obey rules ọlọ́pàá tó fẹ́ lọ bá tó fẹ́ wá bẹ̀ yẹn òun wọ́n ti ń wo pé eléyìí tó ti sọ fún àwọn ọmọ yìí pé kó gbóògùn dání kó mú àdá dání ọlọ́pàá yẹn náà máa tún wò èyí náà ni kẹlọ sórí social media ẹ mọbi tó wà ní mọbi tó wà ọlọ́pàá yẹn náà máa béèrè pé wagwan lọ́dọ̀ tiwa ní UK tó bá ní wagwan tó bá ní nothing gwan tètè máa wà àdúgbò tó wà kó má yẹ pé àwọn tó ń ìkọ̀ wagwan tó bá máa sọ lẹ́lẹ́kejì yẹn wọ́n lè yọ jagamu jáde ẹni tí lè ṣẹlẹ̀ tó bá ní UK ni mo ti mọ̀ pé ó lè wòyàn lẹ́ẹ̀mẹ́ta wọ́n bí bàbá ẹ̀dá tó bá wà lórí train ẹni tó ń wò yẹn tójú bá ṣe lẹ́ẹ̀mẹ́ta wọ́ tó ń sọ yẹn tí wò bá tètè gbéra ńlẹ̀ pé sorry ìyẹn la ṣe máa ń sọ sorry lẹ́ẹ̀mẹ́wàá astabẹ ni àádẹ jáde ní ṣe sórí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn tí wọ́n rò pé ó máa defend ẹ̀ sórí ìwé tó kà tẹ́lẹ̀ ayé agbéwé yẹn báyìí torí kò fẹ́ mọ tó ń gún àlẹ́gbẹ̀ẹ́ àwọ̀ lọ nìyẹn ó pa ẹ́ dànù nìyẹn that is why we are very careful in those countries mad country nílùú yẹn náà bó ṣe bẹ́ẹ̀ ṣe ń rí ní glamoury tí máa ń sọ yẹn ó má dìbò wèrè especially àwọn àjọ̀nù oríṣiríṣi atẹ́gùn tó ti fẹ́ káàkiri àwọn náà máa ń fẹ́ atẹ́gùn oríṣiríṣi àwọn náà máa ń gbẹ̀jẹ̀ o torí ọmọ tó ń wẹ̀ tó ń sọ fún ẹ pé ó fẹ́ padà sẹ́wọ̀n ìwọ ọmọ kóun fẹ́ padà sẹ́wọ̀n torí ẹlòmíì láìkẹ̀ ẹ̀wọ̀n nù wọn prison yẹn bí ọ̀nà dá ohun ní fáwọn adestabẹ that's why eye contact in the UK kí n wúra wa lẹ́ẹ̀mejì tó bá ti wò lẹ́ẹ̀kan
tóun náà wẹ̀ tó bá smile sí ẹ òkè wà òkè nìyẹn díẹ̀ bọ̀ tó bá ti wẹ̀ ní wò tó ó mọ spirit tó bá jáde kúrò nílé ẹ̀ wọ̀ tó wèrè tí wá pọ̀ dúdú sí dúdú àmúrò àjọ̀nù tó wà ń bẹ̀ wọ̀ UK ni mo ti mọ̀ pé àwọn ọmọ kan wọ̀ bí bàbá wọn dá kọ́ lọ sí ọ̀nà dá bọ̀rù trainers ló máa fi ń dára wọn mọ̀ trainers àwọn kan wà wọ́n mọ trainers tó ń lò ládùúgbò yẹn tẹ́lómi bá dádùúgbò yẹn tó wọ̀ ọ̀nà dá trainers wà àdúgbò yẹn bó ṣe ń wọ àdúgbò yẹn lọ́tún máa rí pé eléyìí ò ń ṣara wọn ìyẹn ni UK ṣe sọ pé dangerous weapon àwọn ọ̀bọ̀n àwọn àdá àwọn ọ̀bẹ kankan tó wà lọ́wọ́ yín ẹ kó padà wá fún wa so nígbà tílẹ̀ Yorùbá náà tó bá di pé gbogbo ẹ̀ dust bá ti ń settle down àwa sọ fẹ́yìn náà pé àdá tó wà lọ́wọ́ ẹ̀yẹn ó padà wá okay let me end it now like this mo kí gbogbo wa bẹ́ẹ̀ ọ̀daràn ọmọ ṣorí fìlà tèmi kan máa ń dé anyhow yẹn àwọn òǹdé fìlà anyhow irú àwa tá jẹ́ adult ni wọ́n really but àwọn tó jẹ́ ọmọ kéékèèké yẹn fìlà lásán ọmọ kí tó bá gbé fìlà yẹn báyìí eastern ló ti wá tó bá dẹ̀ ń lọ Peckham dá padà báyìí ṣorí tó bá gbé báyìí dé Peckham àwọn ti Peckham mọ̀ pé eastern ló ti ń bọ̀ wọ́n ọ̀dẹ̀ mo tó fi wá ṣe ládùúgbò yẹn so gbogbo country ló ní issue tiẹ̀ bẹ́ẹ̀ni amazing but the true story I have lived in the UK for 20 years these are my concern for my children àwọn ọmọ tá à ń bí nísìn Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wọn ó máa bá àfiṣẹ́ ẹ̀ṣọ́ wọn ṣe ó máa pilot àwọn ọmọ ẹ̀ máa tẹ̀lé wọn káàkiri this is why we are saying that let's give them another life ká fún wọn ní another hope wọ́n ṣe pé UK ò dùn wọ́n ṣe pé kò wọ́ òkè bọ̀ káwọn ọmọ yẹn náà pẹ̀lẹ́ ìtẹ́wà ńlé kí gbogbo wa ṣe kí ni ká gba country wa ká wà ní ìgbé àlàáfíà ìyẹn ni bàbá Akintoye ṣe ń sọ fún wọn ní Punch newspaper negotiate now ẹ̀yin olóṣèlú ẹ̀ ní gbọ́rọ̀ ẹ̀yin sọ̀rọ̀ 2027 when situation is tense right now in the country. Ó ní fídíò kan tí mo tún fẹ́ play kọ́lọ̀ ń jẹ́ tètè rí mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó bí n tẹ̀ dárúkọ yín mo kí yín o and we love every one of you for the great work we are all doing. Máa yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn lọ sórí history mi lórí YouTube and I believe àná náà ni mo wò almost mo tẹ̀wọ̀n pé Délé Mọ̀mọ́dù pọ́mọ Ẹdó ni ṣé àwọn fídíò ẹ̀kan lánàá tó náà ń ṣe lé sí Edo State. Let me play this while I'm looking for that. Ẹ gbádùn ilé lọ́wọ́. This is Díyà Òjó nígbà táwọn Lagos State Union tó ṣe pàtí kan ní London. Mọ̀ sí mi ló sẹ́ndẹ̀ sí mi lánàá. So while I'm playing this, I will be looking for the video tani gangan. So ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àtẹ̀yẹ ẹ̀yin tí ẹ máa tún gbọ́ mo kí gbogbo wa o. Let's listen to this while I'm looking for the video gangan tí mo wà. Láti gbàgbẹ́ wa, Yorùbá ló kàn. Láti gbàgbẹ́ wa, Yorùbá ló kàn. Ọmọ onílẹ̀ fẹ́ lulẹ̀ o. Ọláyọ̀mí Kóìkì. Ọmọ onílẹ̀ fẹ́ lulẹ̀ o. Ẹ má ṣe jẹ́ ká lọ́ra wa jẹ, olúwa bí abìjẹ́ lẹ́kẹ́. Èmi ò kì í ṣe olórin alátẹnujẹ. Àwọn olórin máa kọrin nísìnyí àwọn wèrè àwọn bomb bastard gbogbo wọn pátápátá àwọn ìkà olórin ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ máa prepare wa nísìn ọmọ nílẹ̀ fẹ́ ló lẹ o èmi ò ń ṣe olórin alátẹnujẹ níjọ́ yẹn mo notice pé ẹni tó jẹ́ bí a manager ó fi máa fún lọ́wọ́ pé
Koiki ló wà wájú ẹ̀ máa lọ máa kọ Yorùbá nation náà nínú àwọn ọmọ UK tó máa pò á mọ́ ó dáhùn mo rí èmi ẹ̀mọ̀ pé body language làwọn máa ń wò ní abroad body language ó fàyè lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé kí ló mean ọmọ Yorùbá lòun wọ́n ń pààrọ̀ òun Ìgbòho jáde òun fẹ́ kí Ìgbòho òun fẹ́ kí Koiki òun fẹ́ kí àwọn ọmọ Yorùbá nation òun ní kóun dákẹ́ kọ́ má pè òun sí kọ́ má pè òun mọ́ kọ́ má pè òun mọ́ sí anywhere ní London. This is what makes people different. 2 years ago ní fídíò yẹn wọ́n sì mi ló kọ̀ sẹ́ndẹ̀ sí mi ẹ lọ wo mo ti share link ẹ̀ síta kẹ lọ gbọ́wọ́ sí kẹwò. Imagine tó bá jẹ́ gbogbo àwọn olórin gbogbo wọn ló ń ṣe orin ló ń kọrin báyìí wọn ò ní kọ́ ó lè ní gbogbo wọn bó ṣe máa tún prepare wọn ó yá Tinubu jagaba ó yá ẹ wá ṣe jump kọ́ máa kọrin ní Kòròdú kọrin ní dis kọrin nígbà. Wicked bombastic Yoruba actors, artists, musicians that have deceived every one of us. Àwọn bá dẹ̀ ní tí yóò kù díẹ̀ ẹ jẹ́ ká gbọ́ Díẹ̀ Òjó lẹ́ẹ̀kan sí mo kí ẹ brother mi Díẹ̀ Òjó 30 minutes straight lórí yẹn non-stop. Yorùbá nation ti wá ní. Ọmọ onílẹ̀ fẹ́ lọ́lẹ̀. Ọmọ onílẹ̀ fẹ́ lọ́lẹ̀. Yorùbá nation ti wá ní. Àwa lọmọ Odùduwà o. Àwa lọmọ Odùduwà o. Láyé Èdùmàrè jẹ́ kó yẹ wá o. Láyé o. Àwa lọmọ Odùduwà. Wọ́n ti rẹ́dì, àwọn Brazil, wọ́n ti rẹ́dì, America, wọ́n ti rẹ́dì, àwọn Spain, wọ́n ní ká máa lọ, àwọn French, wọ́n ní ká máa lọ, lágbàlẹ̀ wa, Ìgbòho ṣá, ó yá padà sílé, Ìgbòho ṣá, ó ní òpadà sílé, Yorùbá nation, Adélẹ̀ ìlérí, Adélẹ̀ ìlérí, Adélẹ̀ ìlérí, ìbá ìbọn mi kò ní ṣe kó má má rí o, Yorùbá nation, àgbàlẹ̀ bàbá wa, àgbàlẹ̀ bàbá wa, àgbàlẹ̀ bàbá wa, àgbàlẹ̀ bàbá wa, Yorùbá nation, Yorùbá nation, ọmọ onílẹ̀ fẹ́ lọ́lẹ̀ o. Ọmọ onílẹ̀ fẹ́ lọ́lẹ̀ o. Yorùbá nation yìí ti wá ní àtìgbàlẹ̀ wa. Ọmọ onílẹ̀ fẹ́ lọ́lẹ̀. Sunday Igboho. Ọmọ onílẹ̀ fẹ́ lọ́lẹ̀. Yorùbá nation yìí ti wá ní. Tí Yorùbá bá dá dúró láyé Western region, àwa ni the first lórí television station. Ṣẹ̀rẹ̀ Liberty Stadium. Àwọn oníṣẹ́yìn wọ́n ti fa gbogbo ẹ̀jẹ̀. Owó ni wọ́n jẹ, owó ni wọ́n mú. Lásìkò yìí, ejò ń kówó jẹ, aáyán ń kówó jẹ, èèrà ń kówó jẹ. Ọmọ nílẹ̀ fẹ́ lọ́lẹ̀. Ọmọ nílẹ̀ fẹ́ lọ́lẹ̀. Yorùbá nation ti wá ní. Èbúdà Amadélé o, Amadélé. Odùduwà Amadélé o, Amadélé. Odùduwà Amadélé o, Amadélé. Odùduwà Amadélé o, Amadélé. Báyé fẹ́ báyé o, Amadélé. Ọláyọ̀mí Koiki, Amadélé. Ọmọ Sunday Adéyẹ mọ́, Amadélé. Sunday Igboho ṣá, Amadélé. Ìṣòwò ẹni òun ṣe, Amadélé. Ìṣòwò ẹni òun ṣe, Amadélé. Mo ṣe ta kó tó lówó, Amadélé. Mo ṣe ta kí
Yorùbá nation yìí ti gbogbo wa ni kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sílùú mìíràn tí a lè lọ àjòyè dàbí ilé ẹjọ́ ká so wọ́pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan kékeré láti bẹ́ńdẹ̀ tó fi dé Ẹdó tó fi dé Èkìtì tó fi dé Oǹdó padà sí Ìlọrin tó d'Ògbómọ̀ṣọ́ tó fi dé Ọ̀yọ́ padà sí Ìbàdàn Ìbàràpá Ìgàngàn Ìgbòho Ṣẹ̀pẹ̀tẹ̀rì Èrúwà tó fi dé Ìjẹ̀ṣà-Òru Àkànàdà tó fi dé Òṣogbo Àkúrẹ́ Olóyè Mẹ́kun gbogbo wa pátá o Yorùbá nation là ń ṣe kí ilẹ̀ ti wí. Yorùbá nation là ń ṣe kí ilẹ̀ ti wí o. Yorùbá nation là ń ṣe kí ilẹ̀ ti wí. Yorùbá
nation láì ṣe. Ìyá àṣẹrúgbó. Yorùbá nation láì ṣe. Kí ọmọ bàbá kì í mọmọ lẹ́rù. Yorùbá nation láì ṣe. Yorùbá nation la mi ṣe. Yorùbá nation láì ṣe. Kódà wípé o ní option. Yorùbá nation láì ṣe. Wọ́n ní Yorùbá kó máa lọ. Yorùbá nation láì ṣe. Ṣẹ́rílẹ̀ nà sọ́pà láàrin. Yorùbá nation láì ṣe. Ṣẹ̀mọ̀ pé Yorùbá ló ní. Yorùbá nation láì ṣe. Kódà èyí tó wà ní Fleet Street. Yorùbá nation láì ṣe. Ọlọ́run mo ní Yorùbá ló ní. Yorùbá nation láì ṣe. Yorùbá nation láì ṣe. Yorùbá nation láì ṣe. Olùdúwà á gbè wá o. Yorùbá nation láì ṣe. Olùdúwà á gbè wá o. Yorùbá nation láì ṣe. Olùdúwà á gbè wá o. Yorùbá nation láì ṣe. Ọláyọmí Koiki. Yorùbá nation láì ṣe. Máa ṣiṣẹ́ ìlú lọ. Yorùbá nation láì ṣe. Ọlọ́wọ́ bá ń bẹ lẹ́yìn ẹ̀. Yorùbá nation láì ṣe. Ọlọ́wọ́ bá ń bẹ lẹ́yìn ẹ̀. Yorùbá nation láì ṣe. Ọláyọmí Koiki o. Yorùbá nation láì ṣe. Máa ṣiṣẹ́ ìlú lọ. Yorùbá nation láì ṣe. Yorùbá nation la mi ṣe. Yorùbá nation láì ṣe. Yorùbá nation la mi ṣe. Yorùbá nation láì ṣe. Ó máa gbà sílé màmá wọ́n rẹ̀ nílẹ̀ mú. Dábì ẹ̀ ṣe Yorùbá nation. Bẹ́ẹ̀ni ṣe Yorùbá nation. Màmá rẹ̀ àdàbọ̀ jòjò. Ìjọ́jú màmá wa ṣàkíyà tó ní. Alájà. Alájọjọ gbọdọ. Màmá wa kò yí. Mọ́mí yóò ṣàgolo lọ́jà pẹ́. Yóò ṣàgolo lọ́jà pẹ́ o. Mọ́mí ẹni ro ìrànwọ́ ẹ. Yóò ṣàgolo lọ́jà pẹ́. Yóò ṣàgolo lọ́jà pẹ́. Yóò ṣàgolo lọ́jà pẹ́. Ẹni ro ìrànwọ́ yóò ṣàgolo lọ́jà pẹ́. Iṣẹ́ bí mo ṣe àsìkò ló tó. Oṣù Aláyọmí. Ìgbà iṣẹ́ bí mo ṣe àsìkò ló tó. Ẹni tí ó pé ra àti àwọn ṣe. Bàbá jó ẹni yàrá pẹ̀lú. Bàbá jó ẹni yàrá pẹ̀lú. Wúyẹ̀wúyẹ̀ wúyẹ̀wúyẹ̀ ló mú àníyè èkú lára. Orí màmá wa kò yìí. Ẹ̀mí yẹ fún màmá mi ni. Ẹ bá mi tọ́jú àlàáfíà ṣáàkiri ọdún mi o. Mọ́mí kì í ṣe ní màá ṣe o. Àsìkò ló tó. Mo ti gbé yín débẹ̀ láàárọ̀ ẹ̀. Mo kí bàbá wa Díyà Òjó. We did not pay him for this service 2 years ago. Akọ̀pàdé ní Lagos Union Club, I believe end of their party. And this is how we are meant to operate as Yoruba people. Even though níjọ́ yẹn ọmọ Yorùbá ń sọ sí létí pé kò lè ṣe léè tó fẹ́ ṣe yo. Àwọn tó pè gan sórin gan, I don't think they had any problem. Even tó bá ní problem kí ló máa ṣe sí. Àwọn ṣọmọ Lagos State. I will leave the rest for another day. We love you, dear Ojo. I can't find that video that was going to give us probably hour near another time. Latimua. It's exactly 3 hours into the program, and I believe I need to call it a day. This is how we start the new month. And to miss any part of the broadcast, defiance, a máa disobey rules tàbá ti jáde fún rally. A ní gbọ́ kankan tó ń jọ́rọ̀ Nàìjíríà lọ kankan mọ́. Etí wa ti gbọ́, Àṣàkẹ́ wọ́n ti gé tiwa lọ.
ẹni tó ń béèrè nọ́mbà mi wà very open, kò ń ṣe nọ́mbà tẹ máa wá kiri. Tẹ bá lọ sórí website mi ẹ rí nọ́mbà mi, tẹ bá lọ sórí Facebook ẹ rí nọ́mbà mi. Mo kí bàbá Victor Ajílẹ̀, mo kí brother mi ẹ̀gbọ́n mi Ọláni, mo kí ẹ̀yin tẹ́ wà ní all over the world, ẹ̀yin ìyá wa, mo kí àwọn Biafra, mo kí Hausa. We are not fighting anybody. We just want to have our own country, that's all. And on that note, ẹ má gbàgbé, this is still an organization. Ẹnu ọdún yọ̀myọ̀m. Koiki, we love you. Owó la máa fi support organization. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ support wa. At least Capstar wa ta fi lò fún rally as fully now ready to go. Wọ́n paint ẹ̀ lọ́wọ́. Tó bá ti paint ẹ̀ tán, wá ṣe fídíò fún mi, màá wá fi wọ̀nyí. Ọdún méjì ló fi jókòó sílẹ̀ tó yẹ pé ẹbí tá gbé sí gan bàbá tó fún wa tó yá wa pé tàbá ìyẹn gbọ́dọ̀ rí níbi tó wà níbi situation ẹ̀. It has cost me a lot of money to bring it back to life. But with the help of ẹ̀yin èèyàn wa náà ni. At least it will be useful when we move with the staff and all other things that we are going to need. As you need support in it, we will take it. It has cost us close to not 1 million, but not close to 500,000. Brand new tires, brakes pad, engine oil spray and it's on Shilowo, Ojoeni, Kojako last week. Hopefully the weather will be good enough. Put a Monaco extension so that bójú bá ká wa mọ́ àwọn staff mi á bo orí van yẹn, iṣẹ́ máa lọ lórí ẹ̀ non-stop 24/7. So we are ready to roll out as a media. Ọlá yín náà ni. Tó bá yẹ pé mi náà náwó tẹ̀ ní Koiki Oya lè ṣe lè irú mọ́tò yẹn á kọ̀ jókòó síbẹ̀. Tẹ́ bá mọ state of situation tó wà tẹ́lẹ̀, Capstar ni. Ẹni tó dẹ̀ yá wa láti ìgbà tó ti yá wa pé tá bá ti rẹ́dì ká dá padà láti 2021 ló ti wà lọ́wọ́ mi. Àwọn tó trust wa, àwọn kan tí torí you speak to many people ní 2021 aṣáàdúpẹ́ fọ́lọ́run pé we still have those that believe in us. So we have been able to revive it back. I'm so happy to see the situation. Mo fi wọn mọ̀ sí mi lánàá. She was shocked. Kódà ibi tá a páàkì ẹ̀sìn gan àwọn ẹ̀gbọ́n lè béèrè pé ṣé ṣọ́ọ̀pù ẹ̀sìn fi lo mọ́tò yìí? Ìtàn fi pè ní ẹnu òdú yọ̀myọ̀m. Everything has now been brought back to life. Side mirror, pointer, everything, and some other things that we cannot reveal for security reasons. So túbọ̀ ràn mí lọ́wọ́. There are still things that we can do. Níṣẹ́ kankan nísìn, ìrọ̀lẹ́ ń pa, no problem. Ṣá máa rántí pé we cannot still wait for you. We will go ahead when the time comes. Ìwọ̀nba tá a bá nínà la máa lò. Àìmọye mọ́tò tó wà nílé tá a máa rí lò. Tó bá ti di gbòòs tá a bọ́ sórí M1. Mọ́tò máa pọ̀ rẹpẹtẹ. But at least just to start with delay. Mọ́tò máa yapa. Ẹlòmíì kan máa abandon mọ́tò. Gbogbo mọ́tò wọn tó páàkì sínú ilé wọn, gbogbo ọgbà yẹn. Gbogbo àwọn owó ìta ti jí lọ́wọ́ wa, ẹ̀yin politicians, tẹ́ ra mọ́tò bẹ̀m̀bẹ̀m sínú ilé. Kò díẹ̀. So that's how far we can go this morning. Ẹ tó bá fẹ́ ràn wá lọ́wọ́, it's voluntary. Do so that we can do more. There's still a lot that can be done even when we are out in the rally. Continuity ni. Until tí bàbá bá wá sọ pé a ti gba country o, ó dẹ̀ ti kù sọ́wọ́ government. Ìwọ tó ní ṣé bó ṣe máa wá ṣẹlẹ̀ náà lélẹ̀ ìtẹ́sọ́ yìí. No, báwo ló ṣe fi máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀? Idiot all over the place. Àwọn òyìnbó nígbà tó wá kó wa lẹ́rú, àwọn ṣàlàyé rules of engagement fáwa pé bá ṣe ń bọ̀ yìí o,
àní pààyàn bá ṣe ń bọ̀ yìí o a kàn máa ṣe báyìí o a ní ṣe báyìí o nígbà tó kó gbogbo yín lẹ́rú àtèmi àtẹ̀yìn torí gbogbo àwọn bàbá ńlá wa àwọn ìyá ńlá wa lọ́kó lẹ́rú àwọn ọba kan náà ló tà wá dànù bọ́n ṣe ń tà wá náà lénìí nísìnyí náà nìyẹn tí gbogbo wọn dákẹ́ lọ wọ́n ṣojú bí ìgbà tí ẹ kú wọ̀ ọmọ tó ń lọ ó kù díẹ̀ fún gbogbo wa ó kù díẹ̀ kí bàbá mi mọ̀ international mo kí obìnrin mo kí ọmọdé mo kí àgbàlagbà ẹ ká máa lọ bẹ́ẹ̀ kẹ́ni lọ gbọ́ àwọn pásítọ̀ yín tó kù náà lórí Sunday broadcast at least èmi ti parí tèmi aago 8 pam àwọn ti ṣe broadcast wa tán ẹ má wá gbàgbé ní Monday Tuesday Wednesday èmi náà máa gbàwẹ̀ yẹn bàbá ní ká gbàwẹ̀ ọjọ́ 3 àníyàn àwẹ̀ yẹn ni pé ilẹ̀ Yorùbá tá a fẹ́ gbà yìí kí gbogbo tó ń jẹ́ ohun tí wọ́n gbàgbọ́ fún kó jẹ́ kó rọrùn fún wa ó lè jẹ́ láàrin ara wọn lọ́ ti máa ṣe gbà lọ́ máa fọ́ra wọn lórí làwa rárá máa lọ ara àdúrà náà nìyẹn ọjọ́ 3 ni bàbá ní a máa fi gbàwẹ̀ yẹn tó bá ní ọ́sà tó lè gbàwẹ̀ fúnyàn lówó at least minimum of whatever you think nílé kó fi gbàwẹ̀ yẹn fún ẹ èmi náà máa gbà níjọ́ Monday Tuesday Wednesday ọjọ́ 3 lọ́ fi ní ká gbà àníyàn tá a máa wá gbélé lórí ni pé ilẹ̀ Yorùbá ta fi gbà kó rọrùn fún wa láti gbà that's all má wà against ẹ má takò má ní kò ní ṣe é ṣe ó di 30 years from now tó ṣe ṣe má sọ yẹ ìwọ kọ́ lọ lọ́hùn ok má gbẹ́rọ̀ ẹ̀sìn wá síbẹ̀ shut up ọ̀rọ̀ ẹ̀sìn kan lélẹ̀ à ń bẹ Ọlọ́run fún ẹni tí a fẹ́ àdẹ̀fẹ́ Nàìjíríà mọ̀ so mo kí gbogbo èèyàn wa ẹni tí bá dárúkọ má fi ṣèbínú I have to go now kí n lọ jẹ ẹwà dàlú happy Sunday bàbá wa Ìdòwú Matthew mo kí Ògúnmọ́lá Abíọ́dún mo rí ẹ ń bẹ̀ òṣèlú kò lè gbé wá spark us mo kí ẹ Yorùbá nation la fẹ́ and thank you so much bàbá wa dé níyì Johnson Abíọ́dún ìyàwó Táíwò Kíkẹ́ Fásánmi mo kí Prince Adébáyọ̀ Ṣítù Olúwa pẹ̀lú mi ìfẹ́ Olúwa àwọn orúkọ ńláńlá àwọn orúkọ tó rẹwà ilẹ̀ Yorùbá nìyẹn Ọlọ́run bá ń dúró tì ìyàwó Blessed Chinyere Ọlọ́run bá wa tú gbogbo àwọn tí ó wà láhàámọ́ tó jẹ́ àwọn ọmọ Biafra tó lórí burúkú Nigerian government tó tì mọ́lé láti Nnamdi Kanu Ọlọ́run á ṣe nírọ̀rùn fún Simon Ekpa ó ń ṣe terrorist okay o lè má like Igbo má ní terrorist ní Simon Ekpa ìjà tó ń jà lèmi náà ń jà lọ́wọ́lọ́wọ́ yìí olúkálukú ló máa lo ọ̀nà tó bá wù láti fi gbara wọn sílẹ̀ tó o bá nífẹ̀ẹ́ wọn fi wọ́n sílẹ̀ mo kí gbogbo àwọn staff wa happy Sunday lẹ́ẹ̀kan sí Mr. Olúwọlé Ọ̀ṣọ́ mo kí yín and on that note I will leave it like this. Mr. Yawadenike Adewale Mukinyi, Twitter and all the platforms. Take note of everything I have said. Èmi ò ń sọ̀rọ̀ ní bíbá ó ní mínì wà lọ review ẹ̀ ni Mike diaspora kan sọ fún ẹ pé in tó fi ṣe yẹn ó fi dà lóru ni bẹ́ẹ̀ ni ìlú ti dàrú fún rẹ̀ rẹ́dì àkọ́kọ́ la dàrú. And on that note, God bless Yoruba land. God bless our leaders. God bless Igboho. God bless Baba Akintoye. God bless all the leaders of this movement. You cannot stop loving Professor Akintoye for the great work he's doing. At 90 years old, how he does it, I don't know. How he managed the strength. Tí bàbá yìí bá ń lo strength yẹn, I don't think I should sleep 8 hours without putting my mind in this movement. And on that note, God bless us all. Bye for now.